Bluetooth mode. Praise the Lord. Praise the living Jesus. Play by USB drive. Good afternoon. Yago. Ẹ káàsán. Ṣé dáadáa ni mo bá wa? Good afternoon. Good morning. Ṣé dáadáa ni mo bá wa? Ẹ já share program. Ọba àwọn ọba. Ẹ máa bọ̀. Orímọládé yọ lókèrè, àwọn ọmọ ẹ̀mí màrè ó fẹ́ lọ pàdé. Orímọládé yọ lókèrè, àwọn ọmọ ẹ̀mí màrè ó fẹ́ lọ pàdé. Good afternoon. A kú ọ̀sẹ̀ tuntun o. Ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa lórúkọ Jésù Kristi. Ẹgbẹ̀sìn ráfù ti yẹ. Ọlọ́run Mósè lẹ́nìí ìlà ooo ẹ̀ẹ́lìmí ooo níyẹ́ ooo ẹ̀ẹ́lìmí ooo ẹ̀ẹ́lìmí ooo. Elimi ni ọ̀rọ̀ wa pẹ̀lú Ọlọ́run o. Ní ọ̀rọ̀ náà ó ń bá gbogbo ènìyàn gbé. Dání iye wa oyè náà sí ní ìmọ́lẹ̀ aráyé. Èmi ọmọ rẹ dé o èso mi.
èso mi ọlọ́run má padà lẹ́yìn mi. Ẹ káàsán, ṣé dáadáa ni mo bá wa? Ẹ jẹ́ á gbàdúrà. Ògo má máa ṣí fún ẹ̀yin ọ̀run, ẹ̀yin ọ̀gá méje ó lè gbà. Ẹ jẹ́ á tẹríba fún Olúwa Ọlọ́run Olódùmarè, àpáta ayérayé ibi ìsádi wa. A gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Gba ọpẹ́ wa, Jèhófà gba ìyìn wa. À ń lọ nínú prógráàmù yìí, Ọlọ́run máa bá wa lọ. Ẹgbẹ́nu mi sọ̀rọ̀, ọ̀rọ̀ méjì mẹ́ta tá a sọ, bó bá ti ń gbé tí ọ̀tún wọlé, má jẹ́ ó gba tòsì jáde. Ohun mi mọ̀ rí, má jẹ́ ó fọ̀ sí wa. Ní ọjọ́ ìkẹyìn ẹ jẹ́ á rí yín. Ògo ni fún yín lókè ọ̀run, Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Mo kí wa lórúkọ Jésù Kristi. Iṣẹ́ ìránṣẹ́ wa ò ní jóná. Àánú Ọlọ́run ẹwà Kristi kò ní fi wá sílẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́. Gbogbo ọkàn tó máa rí fídíò yìí wò, gbogbo ọkàn tó máa bá pàdé, ó máa ṣe ayé wa láǹfààní lórúkọ Jésù Kristi. Àánú Ọlọ́run ẹwà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Kí ni ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo fẹ́ sọ? Òun ni nípa ọ̀rọ̀ àwọn báńdíìtì. A ò ní rógun báńdíìtì o. Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ó ń bọ̀ àwọn báyìí, nọ́múdé bọ̀ báyìí, ojú báyìí lóníkálùkù ń mú tó. Ojú ni o. Orílẹ̀-èdè tá a wà yìí ò ṣèfù mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé nínú bí ò ṣe ṣèfù yẹn, Ọlọ́run á pa àwa tirẹ̀ mọ́. Á yọ wá nínú ewu. Ẹ rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, mo fẹ́ kí gbogbo wa kún fún àdúrà. Àdúrà fún gbogbo àwọn ọmọ tí wọ́n kó yẹn àtàwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ gan. Kọ́lọ́run kó bá wa tú wọn sílẹ̀ nínú ìgbèkùn yẹn. Àárọ̀ ìlà ń gbọ́ wípé ẹnìkan ti kú nínú wọn. Àwọn ti pa olórí wọn kan, àwọn tíṣà tó kó wọn lọ. Ọlọ́run á kó wa yọ. Ìlú Èkó ní sáìdì Ìkọ̀tún tí ò jìnnà sí wa ń bí, wọn láwọn kan dúró ń bẹ̀ báyìí, wọ́n kàn ráwọn agbébọn, ó dẹ̀ wọbẹ̀, wọ́n dẹ̀ pa àwọn èèyàn, wọ́n dẹ̀ lọ. A ò ní dààmú o. Ààbò Ọlọ́run yóò dájú o. Style wọ́n wọlé sí wa láàrin. Ẹ má jẹ́ ká sùn o. Máa wẹ̀yìn lórí ohun gbogbo tó ń ṣe. Máa wẹ̀yìn báyìí. Ẹ má jẹ́ ká fi taratara. Ẹ má jẹ́ ká fi dúró. Ẹ má jẹ́ ṣẹ́ ń gbọ́ mi ṣá.
ẹ má jẹ́ ká fi taratara ká fi dúró, ẹ jẹ́ ká máa wà ní alákàn, ojúlá alákàn fi ń sọ́rí ní àkókò yìí, torí pé Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o, a ní bọ́ sọ́wọ́ ikú. Àkókò yìí kọ́ ni ènìyàn máa rìnrìn kò gbérégbè kiri. Àkókò yìí kọ́ lènìyàn máa rìnrìn ṣé ó wà lálẹ́ ṣé ó lọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká wà lákàn lójú fi sọ́rí, ààbò Ọlọ́run yóò dájú o. Prógráàmù wa, gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi, gbogbo àwa séráfù, ẹ jẹ́ ká wà àtàláàtì, ẹ jẹ́ máa gbàdúrà. Mo mọ̀ wípé ààbò Ọlọ́run, ẹ jọ̀ọ́ wọ́n tún jẹnẹrétọ̀ ṣe lọ́dọ̀ mi, wọ́n tún ṣe lọ́wọ́ ni, kó mọ̀ bá máa disturb wa. Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ọ̀rọ̀ bandit tí mo fẹ́ sọ òun náà ni wípé kí gbogbo wa la ojú báyìí ká máa gbàdúrà, torí pé wọ́n ti wọlé, wọ́n ti dé. Kò ṣe pé bandit ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ mọ́ o, bandit ti dé. Ààbò Ọlọ́run ló kù o, kò sílùú tó safe mọ́, kò sílùú tó safe mọ́ o, bó bí ó ṣe pé ká ààbò Ọlọ́run kó dájú lórí wa. Ààbò Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Èkejì tí mo fẹ́ sọ, gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi, àwa tá ń lọ chọ́ọ̀chì, ẹ jẹ́ kán rí àmì chọ́ọ̀chì. Hello. Tó ti wà ókè ẹ jọ̀ọ́. Gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi, ẹ jẹ́ kán rí àmì Kristi wípé à ń àtẹ́ǹdì chọ́ọ̀chì, ẹ jẹ́ kán rí lára wa, torí èmi àti yín ti wà ní kíni, a ti wà ní ìgbẹ̀yìn láwa yìí o. Ìgbà tí bàbá mi sọ fún mi wípé ká lọ ṣe ìsọjí ìlú méje, ó ní ká lọ ṣe ìsọjí ìlú méje, ó ní ìsọjí ayérayé ni, ìsọjí ìgbẹ̀yìn. Ṣé Olúwa parọ́ ń sìn? Ṣé Olúwa ń parọ́ wípé ìsọjí ìgbẹ̀yìn ń sìn? Ṣé rí wípé Ọlọ́run ò parọ́ pé ìsọjí ìgbẹ̀yìn a ti wà a ti wà ní ìgbẹ̀yìn. Torí oníkálùkù ò mọ èyí tó máa ṣe tó máa dákẹ́. Oníkálùkù ò mọ̀rìn tó máa rìn tó máa lọ tí ò ní tí ó parí. A ti wà ní èyí tí ó wẹ̀ báyìí ti rí ní ṣíṣe ń sìn, kò fi agbára ṣe. Ohun tí ọwọ́ ẹ bá lè rí dìmú sí láti jèrè, ohun tí ọwọ́ ẹ bá rí láti fi jèrè ń sìn, ẹ jẹ́ kí ni o, ẹ jẹ́ ká ṣe ká fi jèrè. Ogun ayé ò ní borí wa. Ẹ jẹ́ ká tètè mọ ẹni tá a gbà. Ìwọ táyé ò tí sí nínú Kristi tó ti ń fi òní dòní ọ̀la dọ́la, màá gba Jésù ní ó bá dọ̀la, màá gba Jésù lọ́túnla. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká tètè wá Jésù rí. Ẹ jọ̀ọ́ ẹ wò ariwo wà ń bí gan. Ẹ ṣáà má bínú sí wa, ẹ má bínú sí wa. Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀, ojú àdúrà ò ní tì wá. Ẹ jẹ́ ká máa ṣí bíbélì wa. Bíbélì la fẹ́ ṣe lónìí. A fẹ́ rí pé mi ráyè ka àwọn bíbélì yẹn dáadáa. Àwọn ọ̀rọ̀ kan wáyé à ń treat ẹ̀, but a máa deep nínú bíbélì yẹn lónìí dáadáa. Mo sọ̀rọ̀ bandit, ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ jẹ́ ká wà àtàláàtì. Ogun ayé ò ní borí wa o. Àdúgbò wa, ilé wa, ọ̀nà wa, àwọn ọmọ wa, ẹ jẹ́ ká ṣọ́ wọn dáadáa. Àkókò yìí kò ibo ni èèyàn ti ẹ̀wà tán, bí school ò bá ṣe lọ jẹ́ kọ́mọ ń jókòó, a ní ṣìrìn. Ààbò Ọlọ́run yóò dájú o. Ó ti ní kìkì àwọn tọ́lọ́run pamọ́, àwọn ló yọ nínú ewu o. Ọlọ́run yóò máa pa wá mọ́. À ń lọ à ń bọ̀, a pa wá tirẹ̀ mọ́, a ò ní bọ́ sínú ewu. Bọ̀ mi ìfẹ́ ká sùn, ẹ má jẹ́ ká sùn, ẹ má jẹ́ ká tó gbéjú o. Ẹ jẹ́ ká wà àtàláàtì. Wọ́n fi ayé ẹ̀ fún Kristi ní àkókò yìí.
torí èèyàn lè di àkókò yìí ni wípé èèyàn lè díjú kó má là mọ́, èèyàn lè díjú kó ó dàbọ̀ nìyẹn. Ibi tó bá ti bá ẹni àkókò ìgbẹ̀yìn yẹn la wà yìí, òun ni wípé èmi àti yín gbọ́dọ̀ máa ṣọ́nà. Àkókò ìṣọ́nà la wà yìí, máa ṣọ́nà torí a ò mọ̀ gbà tí olùṣírò yóò dé, a ò mọ̀ gbà tí olùṣírò yìí ibi tó bá ti dé bá wa ní ohun tó bá ti ká mọ́ wa lọ́wọ́ náà ni. Àríwí ò ní wá sí wípé mo ti ń ṣe sẹ́ráfù bọ̀ láti 100 years, kò ní sí mbẹ̀ o. Ohun tí kù yẹn bá ti ká mọ́ ẹ lọ́wọ́, òun la fi máa ṣèdájọ́ ẹ. Mo ti mi ti gba Jésù, mo ṣẹ̀ṣẹ̀ ní mo fẹ́ ronú pìwàdà, tètè lọ ronú yẹn padà ń sìn. Bàbá màmá àti wà nígbẹ̀yìn, ohun tí kù yẹn bá ti wá dé tó bá ti ká mọ́ ẹ lọ́wọ́, òun náà ló parí. Ìgbàgbọ́ 20 ọdún kò tó Sátánì ìbìwó lẹ́ẹ̀kan ṣoṣo. Ohun tó ń wá lọ church ní ìsìn jẹ́ kó wá nídìí. The purpose of the church nínú ayé wa ẹ jẹ́ kó hàn. Bó ń wọṣọ àdúrà ẹ jẹ́ kó hàn. Torí Ọlọ́run náà. Ẹ ń stop náà. Mo fi Ọlọ́run bẹ̀yìn. Purpose pa à ń lọ church ẹ jẹ́ kó hàn nínú ayé wa. Purpose wípé à ń lọ à ń bọ̀ ẹ jẹ́ kó ṣe kí ni o, ẹ jẹ́ kó hàn nínú ayé wa. Ẹ jẹ́ ká gbé Bíbélì. Níbo la dé? A wà ní ìwé Ezekiel 16 verse 49. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa ibẹ̀ láti dúró? Ìwé Ezekiel 16:49. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, a ò ní rógun ìdíwọ́ àti dènà. Ìwé Ezekiel tá a kà ní 16, ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá, bọ̀ 49 láti bẹ̀rẹ̀. Ẹ já bẹ̀ ní 48 ẹ̀ kó bá yé wa. Olúwa Ọlọ́run wípé bí mo ti wà, Sódómù arábìnrin rẹ, òun tàbí àwọn ọmọ rẹ̀ obìnrin kò ṣe gẹ́gẹ́ bí ìwọ ti ṣe, ìwọ àti àwọn ọmọ rẹ̀ obìnrin. Kíyèsí, ẹ̀ṣẹ̀ Sódómù arábìnrin rẹ nìyí, ìrera, oúnjẹ àjẹyó. Máa gbọ́ o, ohun tí wọ́n kà sí ìrìn àjò Sódómù àti Gòmárà lọ́rùn rèé tí Ọlọ́run fi pa wọ́n rẹ́. Mélòó mélòó àìmọye èyí táwa ti ṣe lónìí kọ́lọ́run fi àánú wò wá. Ìrera, oúnjẹ àjẹyó àti ọ̀pọ̀lọpọ̀ òǹraye wà nínú rẹ àti nínú àwọn ọmọ rẹ obìnrin. Bẹ́ẹ̀ ni òun kò mú ọwọ́ tálákà àti aláìní lókun. Wọ́n sì ń gbéraga, wọ́n sì ṣe ohun ìríra níwájú mi. Nítorí náà ni mo mú wọn kúrò gẹ́gẹ́ bí mo ti rí i pé ó dára. Bàbá màmá já béèrè lọ́wọ́ èmi àti ẹ lónìí, o ò mọye ìgbéraga tá a ti ṣe, o ò mọye ìríra tá a ti ṣe, o ò mọye òǹraye tá a ti ṣe. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run má ti ń fàánú gbà wá. Lórílẹ̀-èdè yẹn wọ́n ń ṣe gay, ọkùnrin sí ọkùnrin, obìnrin sí obìnrin. Béèrè lọ́wọ́ rẹ̀ lónìí gan, lónìí ní àkókò tá a wà yìí, ṣé ọkùnrin sókùnrin ò tí ì máa ṣe lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí? Obìnrin sóbìnrin ṣé wọ́n tí máa bára wọn ṣe gay? Ibi tó burú jáì sí tí ò ṣe gbọ́ létí, òun ni ẹni tó pera rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, ẹni tó pera rẹ̀ ní wòlíì tó ń ṣe gay. Ṣe rí wípé wọn ò wo nǹkan kan wípé ẹ̀bùn ni wọ́n níbẹ̀ yẹn. Ṣé yẹn ò tó kán pa orílẹ̀-èdè rẹ̀? Òun ṣe bí ohun tí wọ́n kà sílẹ̀ fún wọn nìyẹn tọ́lọ́run fi mú wọn kúrò. Ẹ rí wípé àánú la rí gbà lórílẹ̀-èdè yìí. Wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. O ò mọyì ẹ̀mí tó ti sọnù lórílẹ̀-èdè wípé wọ́n fẹ́ dìbò. O ò mọyì ẹ̀mí wọn àti ìdìbò. Ó bá gbọ́lé wọ́n ṣe rálì lọ, ọmọ kan kú, wọ́n ṣe rálì lọ, ẹ̀mí sọnù. O ò mọyì ẹ̀mí ẹlẹ́mìí tí wọ́n ta sílẹ̀ torí pé wọ́n ń wá ipò gan lásán. Ṣé kò tó kí Ọlọ́run pa ìlú Nàìjíríà rẹ́? Ṣùgbọ́n síbẹ̀ ó fi àánú wò wá.
bẹ́ẹ̀ náà níbi tá a pè ní ìjọ lónìí, ibi tá a pè ní ìpéjọpọ̀ mímọ́, a ti sọ ìpéjọpọ̀ mímọ́, a ti sọ di èérí, a ti sọ di òwò ọlọ́ṣà, a ti sọ ilé Ọlọ́run di ilé ọlọ́tẹ̀. Bí ènìyàn ò bá rọ́tẹ̀dì nínú ilé mọ́ ẹni sọ sí ṣọ́ọ̀ṣì, wà á bá wọn tẹ́jọ́ dìtẹ̀ pàdé ńbẹ̀. Ohun tó ní kálukú ń wá lọ ṣọ́ọ̀ṣì nìyẹn. Kò ó ṣe wípé ìpéjọpọ̀ mímọ́ tí wọ́n wí mọ́, ẹ rí wípé àánú la rí gbà. Ṣé ẹ rí ohun tí wọ́n kà sí Sódómù àti Gòmárà lẹ́sẹ̀ tí wọ́n fi mú wọn kúrò? Àánú lórí gbà. Bàbá màmá ìgbà náà ti wá kù sí dẹ̀dẹ̀, ronú pìwàdà. Èwo ló wà lọ́wọ́ rẹ tó ń ṣe? Ohun ráyè lèmi àti ẹ̀ ń ṣe, àbí ìrínra, àbí ìgbéraga, àbí kí ni wọ́n pè é? Ohun ráyè, ìrera. Àwọn tó ní tálákà lára, mọye èèyàn tó ní tálákà. Bó o bá léèyàn lónìí ò lè ríṣẹ́, wọ́n ní tálákà lára. Tó bá fẹ́ ríṣẹ́ wọn á tún ní, tó bá fẹ́ ṣe interview lásán wọn á gbé ẹ sórí condition. Àwọn condition má rẹ́rìn-ín, má bínú jù, má sùn jù, torí pé ó ń wáṣẹ́. Wọ́n ní tálákà lára ni. Torí pé o fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ènìyàn, o bẹ̀rẹ̀ sí pé màálù ní bọ̀dá. Praise the Lord. Ẹja tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni Samaria kò dá àbọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀, ṣùgbọ́n wọ́n so ìríra di púpọ̀ jù wọ́n lọ. Ó sì ti dá àwọn obìnrin rẹ̀ láre nínú gbogbo ìríra rẹ̀ tí ìwọ ti ṣe. Ìwọ pẹ̀lú tí o ti dá àwọn ará rẹ̀, arábìnrin rẹ̀ lẹ́bi, ru ìtìjú ara rẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ìwọ ti ṣe ìríra ju àwọn lọ. Àwọn ṣe olódodo ju ìwọ lọ. Nítòótọ́ kí ìwọ kí ó dààmú pọ̀. Nítòótọ́ kí ìwọ kí ó dààmú pẹ̀lú sí ru ìtìjú rẹ pé nítorí pé ìwọ dá àwọn arábìnrin rẹ láre nígbà tí mo bá tún mú ìgbèkùn wọn wá, ìgbèkùn Sódómù àti àwọn ọmọ rẹ̀ obìnrin pẹ̀lú ìgbèkùn Samaria àti àwọn ọmọ rẹ̀ obìnrin. Nígbà náà ni èmi ò tún mú ìgbèkùn àwọn òǹdè rẹ̀ wá láàrin wọn, kí ìwọ kí ó lè ru ìtìjú ara rẹ, kí o sì lè dààmú ní gbogbo èyí tí o ti ṣe, nítorí pé ìwọ ti jẹ́ ìtùnú fún wọn. Nígbà tí àwọn arábìnrin rẹ Sódómù àti àwọn ọmọ rẹ̀ obìnrin bá padà sí ipò wọn ìṣáájú, tí Samaria àti àwọn ọmọ rẹ̀ obìnrin bá padà sí ipò wọn ìṣáájú, nígbà náà ni ìwọ àti àwọn ọmọ rẹ̀ obìnrin yóò padà sí ipò yín ìṣáájú. Nítorí ẹnu rẹ kò dá orúkọ Sódómù arábìnrin rẹ ní ọjọ́ ìríra rẹ, kí a tó rí ìwà búburú rẹ, bí àkókò tí àwọn ọmọ rẹ obìnrin Síríà gàn ọ́, àti gbogbo àwọn tí ó wà yíká, àwọn obìnrin Filistia tí ó gàn ọ́ káàkiri. Ìwọ ti rú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ àti òrìnra rẹ, ni Olúwa wí. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run wí, èmi ò tilẹ̀ bá ọ lò gẹ́gẹ́ bí ìwọ ti ṣe, tí ìwọ ti gan ìbúra nípa bíbá májẹ̀mú mi jẹ́. Praise the Lord. Ṣé mi àti yín àti ìbá májẹ̀mú Ọlọ́run jẹ́ nínú ìwà, nínú ìṣe, nínú ìwọṣọ, nínú ọ̀rọ̀, nínú pé à ń lọ ṣọ́ọ̀ṣì lásán, ṣọ́ọ̀ṣì lèèyàn ń lọ? Ṣáà tí ìbá májẹ̀mú Ọlọ́run jẹ́? Ask yourself. Bàbá màmá, ṣé mi ò tí ì bá májẹ̀mú Ọlọ́run jẹ́? Ṣé ìwọ náà ò tí ì bá májẹ̀mú Ọlọ́run jẹ́? Ibi tó o bá ti rí wípé o ti ń bá májẹ̀mú Ọlọ́run jẹ́, lọ yí padà. Àkókò rèé kí ikú tó pa ojú èmi àti ẹ dé. Jẹ́ ká lọ ṣe kíni o? Ẹ jẹ́ ká lọ jùúlẹ̀ àwọn ìwà tí ò ní bá wa délé, àwọn ìwà tí ó lè jẹ́ ká ìgbàgbọ́ 20 ọdún gbogbo oyè tó kàn mọ́rí yẹn waste dànù. Ẹlòmíì kò sún tó ń wá lọ. The purpose of church yẹn ni wípé mo fẹ́ lọ joyè, mo fẹ́ lọ jòkó síwájú àga ṣọ́ọ̀ṣì. Purpose tán fi ń lọ church nìyẹn. Bí n bá ti ń kúrò ní special, kí n bọ́ sí reverend. N bá ti kúrò reverend, kí n bọ́ sí superintendent. Wọ́n bá ti gbé superintendent bí ọdún 3 lẹ́yìn yẹn báyìí, kí nǹkan di national worldwide ló kàn, torí mi ò tiẹ̀ mèyí tẹ́ fẹ́ jẹ. The purpose tán fi ń lọ church nìyẹn. Kò ní Jésù, kò mọ ibi tí Kristi wà o. Purpose ni wípé mo fẹ́ lọ joyè. Check yourself. Ṣé o ti ń ba májẹ̀mú Ọlọ́run jẹ́? Ẹja tẹ̀síwájú. Ṣùgbọ́n èmi ò rántí májẹ̀mú mi pẹ̀lú rẹ ní ọjọ́ èwe rẹ, èmi ò sì gbé májẹ̀mú ayérayé kalẹ̀ fún ọ. Ìwọ ò sì rántí ọ̀nà rẹ, ojú yóò sì tì ọ́ nígbà tí ìwọ bá àwọn arábìnrin rẹ, ẹ̀gbọ́n rẹ àti àbúrò rẹ, èmi ò sì fi wọ́n fún ọ
bí ọmọbìnrin ṣùgbọ́n kì í ṣe nípa májẹ̀mú rẹ. Ojú ò ní ti èmi àti yín o. Èmi ò sì gbé májẹ̀mú mi kalẹ̀ pẹ̀lú rẹ, ìwọ ò sì mọ̀ pé èmi ni Olúwa, kí ìwọ kí o lè rántí, kí o sì lè dààmú, kí ìwọ kí o má sì lè ya ẹnu rẹ mọ́ nítorí ìtìjú rẹ nígbà tí inú mi bá tutù sí ọ, nítorí ohun tí ìwọ ti ṣe ni Olúwa Ọlọ́run wí. Bàbá màmá, gbogbo ohun tó bá mú ìwà ìtìjú, tó lè mú ègún, tó lè mú ìdààmú wá, ẹ jẹ́ ká ṣe kí ni o? Ẹ jẹ́ ká sọ ọ́ sílẹ̀. Ẹ rí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ, wòlíì Èsíkẹ́lì, Ọlọ́run ti ẹnu rẹ̀ sọ̀rọ̀ sí àwọn ará tani o? Àwọn ará Jerúsálẹ́mù àti Israel. Torí pé ibi tí Ọlọ́run pè ní mímọ́ wọ́n ti bàjẹ́. Òun ni mo ṣe sọ fún wa wípé ohun tó ti wà ní àtètèkọ́ṣe ni. Bó o bá rí chọ́ọ̀chì kan lónìí tó bẹ̀rẹ̀ sí dìtẹ̀, kò sórí wọn ló ti bẹ̀rẹ̀. Ọ̀tẹ̀ tí wọ́n dì mọ́ bàbá Mósè lánàá, wọ́n ti dì í ti pẹ́. Kò ṣe wípé ti bàbá Mósè Orímọládé ni first ẹni tán kọ́kọ́ dìtẹ̀ mọ́. Ẹni tó olùràpadà àgbáyé gan-an, Jésù Kristi tó kú, kí ni wọ́n ṣe fún? Wọ́n dìtẹ̀ mọ́. Ó di dandan. Òun ni Kristi ṣe ní nígbà tí wọ́n bá ti gbà mí, wọ́n máa gba ẹ̀yin náà. Ní iṣẹ́ tán ti kọ̀ mí, wọ́n á kọ ẹ̀yin náà. Òun ni ohun gbogbo challenge tó ń rí nínú iṣẹ́ ìránṣẹ́, má jẹ́ kó jẹ́ nǹkan bàbàrà. Má jẹ́ kó jẹ́ bàbàrà. Torí wípé kí ni o? Wọ́n ti ṣerú ẹ̀ lánàá. Àìmọye àwọn ikọ̀ Ọlọ́run ni wọ́n ti dìtẹ̀ mọ́. Tó bá rẹ́ nìkan tó ṣẹ̀ṣẹ̀ ń gbógun ọ̀tẹ̀ lónìí, kò jọ èmi lójú. Ta ni èmi fẹ́ fi jọ tí wọ́n bá dìtẹ̀ mọ́ mi? Ta ni mo fẹ́ fi jọ? Ẹni tó pè mí sẹ́nu iṣẹ́, wọ́n dìtẹ̀ mọ́. O kí lo expect èmi tí mò ń bọ̀? Ó di dandan. Ṣùgbọ́n a máa la ìṣòro yẹn kọjá, a máa la ọ̀tẹ̀ yẹn kọjá. Wọ́n á kàn máa dìtẹ̀ náà ni, kò ní lè borí, àwa la máa ṣẹ́gun. Praise the Lord. A ti wà ní kíni o? A ti wà ní orí 17. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, pa àlọ́ kan sì pa òwe kan fún ilé Ísírẹ́lì. Àlọ́ ni wọ́n ní kí ni o? Wọ́n ní kí wòlíì Èsíkẹ́lì ó yá bẹ̀rẹ̀ sí pàlọ́ fún wọn. Sì wí pé báyìí ni Olúwa Ọlọ́run wí, ìdí ńlá kan pẹ̀lú apá ńlá alápá gígùn, ó kún fún ìyẹ́ tí ó ní àwọ̀ aláràǹbarà wá sí Lébálónì, ó sì mú ẹ̀ka igi kédárì tí ó ga jùlọ, òkè orí ọ̀múnú ẹ̀ka rẹ̀ kúrò, ó sì mú lọ sí ilẹ̀ ọ̀wọ̀ kan, ó gbé e kalẹ̀ ní ìlú àwọn oníṣòwò, ó sì mú nínú irúgbìn rẹ̀ náà pẹ̀lú, ó sì gbìn sínú oko dáradára kan, ó sì fi ibi omi ńlá, ó sì gbé e kalẹ̀ bí igi wílò, ó sì dàgbà, ó sì di igi àjàrà tí ó bò ó, tí ó kúrú, ẹ̀ka ẹni tí ó tẹ̀ sọ́dọ̀ rẹ̀, gbòǹgbò rẹ̀ sì wà lábẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni ó di àjàrà, ó sì pa ẹ̀ka, ó sì yọ ọmúnú jáde. Ìdí ńlá mìíràn sì wà pẹ̀lú apá ńlá àti ìyẹ́ púpọ̀, sì kíyèsí àjàrà yí ìtẹ́ gbòǹgbò rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ó sì yọ ẹ̀ka rẹ̀. Ó sì sọ́dọ̀ rẹ̀ kí ó lè máa bomi sí i nínú àpòrò ọgbà rẹ̀. Ilẹ̀ rere lẹ́bàá omi ńlá ni a gbìn sí, kí ó lè máa yọ ẹ̀ka jáde, kí ó sì lè so èso, kí ó lè jẹ́ àjàrà rere. Wípé báyìí ni Olúwa Ọlọ́run wí, yóò àgbà, òun kì yóò wú gbòǹgbò rẹ̀, kì yóò sì ká èso rẹ̀ kúrò, kí ó lè rọ, yóò sì rọ nínú gbòǹgbò ewú ríru rẹ̀, àní láìsí agbára ńlá tàbí ènìyàn púpọ̀ láti fà á tu pẹ̀lú gbòǹgbò rẹ̀. Nítòótọ́ kíyèsí, bí a ti gbìn yìí yóò àgbà, kì yóò rẹ̀ pátápátá bí? Nígbà tí afẹ́fẹ́ ìlà oòrùn kan bá kàn án, yóò rẹ̀ nínú àpòrò tí ó ti hù. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, sọ ọ́ nísinsìnyí fún ọlọ́tẹ̀. Praise the Lord. Ṣé ẹ ti mọ̀ wípé ó ti pẹ́ tí ọlọ́tẹ̀ ti wà? Ṣé mi ti sọ fún yín? Ọlọ́tẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ sí ní ìsìn, àtètèkọ́ṣe ni wọ́n ti ń dìtẹ̀. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, sọ ọ́ nísinsìnyí fún ọlọ́tẹ̀,
ilé náà pé, ẹ̀yin kò mọ ohun tí nǹkan wọ̀nyí já sí. Sọ fún wọn, kíyèsí, ọba Bábílónì dé Jerúsálẹ́mù, ó sì ti mú ọba ibẹ̀ àti àwọn ọmọ aládé ibẹ̀, ó sì mú wọn pẹ̀lú rẹ̀ lọ sí Bábílónì. Ó sì ti mú nínú irú ọmọ ọba, ó sì bá dá májẹ̀mú, ó sì ti búra, ó sì mú àwọn alágbára rẹ̀ náà pẹ̀lú, kí ìjọba lè jẹ́ aláìlọ́lá, kí ó máa lè gbé ara rẹ̀ sókè, kí ó lè dúró nípa pípa májẹ̀mú rẹ̀ mọ́. Ṣùgbọ́n òun sọ̀tẹ̀ sí i ní ìríran àwọn ikọ̀ rẹ̀ lọ sí Íjíbítì, kí wọn kí ó lè fi ẹ̀sín fún un, àti ènìyàn púpọ̀ yóò á sàn bí? Ẹni tí í ṣe irú nǹkan wọ̀nyí yóò á bọ́ bí? Tàbí yóò dalẹ̀ tán kí ó sì bọ́ bí? Olúwa Ọlọ́run wípé, bí mo ti wà ní tòótọ́, ibi tí ọba ń gbé tí ó fi ìjọba búra, ẹni tí ó gàn án májẹ̀mú, ẹni tí ó sì bàjẹ́, àní lọ́dọ̀ rẹ̀ láàrin Bábílónì yóò kú. Bẹ́ẹ̀ ni Fáráò òun tí ogun rẹ̀ tí ó ti agbára ẹ̀gbẹ́ ńlá rẹ̀ kì yóò ṣe fún un nínú ogun, nípa mímọ odi àti kíkọ́ ilé ìṣọ́ ní agbára, láti ké ènìyàn púpọ̀ kúrò, nítorí ó gan ìbúra nípa dídalẹ̀. Kíyèsí, ó ti fi ọwọ́ rẹ̀ fúnni, ó sì ti ṣe gbogbo kan wọ̀nyí, kì yóò sì bọ́. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, bí mo ti wà dájúdájú, ìbúra mi tí ó ti gàn àti májẹ̀mú mi tí ó ti dà, àní òun ni èmi ò san sí orí òun tìkálára rẹ̀. Bó o bá ti gan májẹ̀mú Ọlọ́run, bó o bá ti da májẹ̀mú Ọlọ́run, Ọlọ́run yóò san padà fún ọ. Ohun tó ń ṣe ní àkókò yìí yẹn, bó o ṣe ń gan májẹ̀mú rẹ̀ tó ń ba májẹ̀mú rẹ̀ jẹ́, má rò pé onímájẹ̀mú ò rí ọ o, ẹni tó níṣẹ́ rí ọ o. Gbogbo ohun tó ń ṣe yẹn ó máa san padà fún èmi àti ẹ. Praise the Lord. O lè máa ṣe nìsín kó máa mú jẹ, máa rò bó ń ṣiṣẹ́, òun mú jẹ, òun ṣe gbogbo ẹ̀, òun mú jẹ, ó ń kọ́lẹ̀. Ṣé o rántí wípé òjìji rẹ wà, ó ń kọ gbogbo iṣẹ́ tó bá ṣe sílẹ̀? Èmi ò sì na ọwọ́ àwọn mi sí ọ lórí, gbọ́ o, èmi ò sì na àwọn mi sí ọ lórí, a ò sì mú sínú ẹ̀gẹ́ mi, èmi ò sì mú dé sí Bábílónì, èmi ò sì bá a rọ̀jò níbẹ̀, nítorí ẹ̀ṣẹ̀ tí ó ti dá sí mi, àti gbogbo àwọn ìsáǹsá rẹ pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ ogun rẹ ni yóò ti ojú idà ṣubú. Àwọn tí ó sì kù ni a ó túká sí gbogbo ìfúùfù, ẹ̀yin ò sì mọ̀ pé èmi ni ó ti sọ ọ́. Báyìí ni Olúwa Ọlọ́run wí, èmi ò mú nínú ẹ̀ka tí ó ga jùlọ nínú igi kédárì gíga, èmi ò sì ké ọ̀mùtún ẹ̀ka kan kúrò nínú ọ̀mùtún ẹ̀ka rẹ̀, èmi ò sì gbìn sórí òkè gíga kan tí ó sì hàn. Lórí òkè gíga ti Ísírẹ́lì ní èmi ò sì gbìn sí, yóò sì yọ ẹ̀ka, yóò sì so èso, yóò sì jẹ́ igi kédárì dáradára. Lábẹ́ rẹ̀ ni gbòǹgbò ẹyẹ onírúurú ìyẹ́ ó sì gbé, nínú òjìji ẹ̀ka rẹ̀ wọn ò gbé. Ṣé o rántí wípé òwe ni wọ́n ń pa ń bẹ̀ yẹn? Olúwa pe Ìsíkẹ̀ wípé pa òwe kan sórí kíni o, sórí Ísírẹ́lì. Òwe yẹn ni Ísírẹ́lì ń pa, ni Ìsíkẹ̀lì ń pa yìí. Ó wá ní orí kíní kan o, màá gbin ẹ̀ka o, gbogbo ènìyàn máa sá sí abẹ́ ìjì rẹ̀. Ó rí bẹ́ẹ̀ lónìí àbí ò rí bẹ́ẹ̀? Ẹ já tẹ̀síwájú. Gbogbo igi inú ìgbẹ́ ni yóò mọ̀ pé èmi Olúwa ni ó ti mú igi gíga wálẹ̀, tí mo ti gbé igi nírẹ̀lẹ̀ sókè, tí mo sì ti mú igi tútù gbẹ, tí mo sì ti mú igi gbígbẹ rúwé. Èmi Olúwa ni ó ti sọ ọ́, tí mo sì ti ṣe é. Praise the Lord. Èso jíjẹ, a ti wà ní Ìsíkẹ̀ 18. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, kí ni èyí rò tí ẹ̀yin fi ń pòwe yìí ní tilẹ̀ Ísírẹ́lì, pé àwọn bàbá ti jẹ èso àjàrà kíkan, eyín àwọn ọmọ sì kan? Olúwa Ọlọ́run wípé, bí mo ti wà, ẹ̀yin kì yóò ráyè pa òwe yìí mọ́ ní Ísírẹ́lì. Kíyèsí, gbogbo ọkàn ni tèmi, gẹ́gẹ́ bí ọkàn bàbá ti jẹ́ tèmi, bẹ́ẹ̀ ni tèmi ni ọkàn ọmọ pẹ̀lú. Ọkàn tí ó bá ṣẹ̀, òun ni yóò kú. Praise the Lord. Ṣé ti rí? Bàbá ṣẹ̀, a ó béèrè ẹ̀ṣẹ̀. No.
oníkálùkù ló máa dìde dúró ní ọjọ́ ìdájọ́, oníkálùkù ló máa rojọ́ ohun tó gbélé ayé ṣe. Ó bá ṣeré, ó bá ṣe bí, wàá rojọ́ wípé ẹ̀yin bàbá wa jẹ èso ẹ̀yin ka àwọn ọmọ, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Wọn ò ní pa òwe yẹn, gbogbo ohun tó fayé ẹ̀ ṣe níbí wàá rò ó. Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe òtítọ́ tí ó sì ṣe èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ, tí kò sì jẹun lórí òkè, tí kò sì gbé ojú rẹ̀ sókè sí àwọn òrìṣà ilé Ísírẹ́lì, tí kò sì bá obìnrin aládùúgbò rẹ̀ jẹ́, tí kò sì súnmọ́ obìnrin tí ó wà nínú àìmọ́ rẹ̀, tí kò sì ní ẹnìkan lára, ṣùgbọ́n tí ó sì fi ohun ògo onígbèsè fún un, tí kò sì fi agbára kú ẹnikẹ́ni, tí ó ti fi oúnjẹ rẹ̀ fún ẹni tí ebi ń pa, tí ó sì ti fi ẹ̀wù rẹ̀ bo ẹni ìhòhò. Praise the Lord. Ẹni tí kò fi fúnni láti gba ẹ̀dà, ṣé o ti gbọ́? Ẹ̀yin tó jẹ́ wípé aláwọ̀dù irọ́, àwọ́ọ̀dù lẹ́lẹ̀ fún yan irọ́ ni o, ẹ fẹ́ gba ẹ̀dà padà ni o. Ẹni tí kò fi fúnni láti gba ẹ̀dà. Praise the Lord. Bẹ́ẹ̀ ni kò gba èlékèlé, tí ó ti fa ọwọ́ rẹ̀ kúrò nínú àìṣedéédé, tí ó sì mú ìdájọ́ òtítọ́ ṣẹ láàrin ọkùnrin àti obìnrin, tí ó ti ń rìn nínú àṣẹ mi, tí ó sì ti pa ìdájọ́ mi mọ́ láti hùwà òtítọ́. Òun ò ṣe olóòótọ́, yíyè ni yóò yè, ni Olúwa Ọlọ́run wí. Praise the Lord. Ẹni tó bá ṣe ohun gbogbo tí Ọlọ́run kà sílẹ̀ yìí, kí ná ló máa ṣe o? Yíyè ló máa yè. Ẹ̀rí wípé Ọlọ́run kà sílẹ̀ dáradára. Mo dẹ̀ fẹ́ kí àwa náà ká lọ ṣe kí ni o? Ẹ jẹ́ ká kà á. O ò gbọ́dọ̀ máa nìyàn lára. Ọjọ́ tó bá ti ní ènìyàn lára, ìwọ náà ò ní lọ lọ́fẹ̀ẹ́ o. O gbọ́ tí kò sì ní ẹnìkan lára, kì í ṣe nǹkan gidi kó máa ní ọmọlàkejì lára, kì í ṣe nǹkan gidi kó máa ba yí ọmọlàkejì jẹ́, kì í ṣe nǹkan gidi kó mọ̀ọ́mọ̀ fẹ́ baṣẹ́ ìránṣẹ́ ènìyàn jẹ́. O ò ní lọ láì jìyẹ, ojú Olúwa kan sí o. Kíkú ni wọ́n ò kú gbogbo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ o. Praise the Lord. Ẹ já tẹ̀síwájú. Bí ó bá sì bí ọkùnrin kan tí ń ṣe ọlọ́ṣà, olùta ẹ̀jẹ̀ sílẹ̀, tí a sì ṣe ohun tí ó jọ ọ̀kan nínú nǹkan wọ̀nyí sí ara ọkùnrin rẹ̀, tí kò sì ṣe ọ̀kan nínú gbogbo iṣẹ́ wọn nì, ṣùgbọ́n tí ó tilẹ̀ ti jẹun lórí òkè, tí ó sì bá obìnrin aládùúgbò rẹ̀ jẹ́, tí ó ti ní tálákà àti aláìní lára, tí ó ti fi agbára kóni, tí kò mú ohun ògo padà, tí ó ti gbé ojú rẹ̀ sókè sí òrìṣà, tí ó sì ti ṣe ìríra, tí ó sì ti fi fúnni láti gba ẹ̀dà, tí ó sì ti gba èlé, òun ààyè bẹ́ẹ̀ bí? Tó gbọ́, ṣé wọ́n kà wípé gbogbo tí mo kà yẹn, ẹni tó ba aládùúgbò jẹ́, ẹni tó sin òrìṣà, ṣó ààyè bí? Kò lè yè. Wọ́n ń béèrè question yẹn lọ́wọ́ èmi àti ìjẹ́ irú ẹni bẹ́ẹ̀ máa yè bí? Ó máa kú ni. Kíkú ló máa kú, kò lè yè. Praise the Lord. Òun kì yóò yè, ṣé o ti gbọ́? Kò lè yè, kò ń ṣèpè. Òun kì yóò yè. Òun kì yóò yè. Ó ti ṣe gbogbo ìríra wọ̀nyí, kíkú ni yóò kú, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà ní orí ara rẹ̀. Ṣé o ti gbọ́? Ìwọ tó bá ti wá mọ bí ṣe ní ìsìn, múra sí. Ìwọ tó mọ̀ bọ́n ṣe ń níyàn lára, ìwọ tó mọ̀ bọ́n ṣe ń sin òrìṣà, ìwọ tó mọ̀ bọ́n ṣe ń ní aládùúgbò lára, tó ṣe fọwọ́ rẹ̀ gba ẹ̀dà. Oore ni wàá ló fẹ́ ṣe oore rìtọ́ọ̀nù, òun gba èlé. Kíkú ni yóò kú, lọ yí padà. Ọlọ́run ò fẹ́rú ẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ yóò ṣe kí ni o? Yóò wà lórí ara rẹ̀. Sì kíyèsí, bí ó bá bí ọmọkùnrin tí ó rí gbogbo ẹ̀ṣẹ̀ bàbá rẹ̀, tí ó sì ti ṣe é, tí ó sì bẹ̀rù, tí kò sì ṣe irú rẹ̀. Wọ́n ní tó bá bí ọmọbìnrin ọmọkùnrin tó rí gbogbo àṣìṣe ẹ̀yin kan lónìí, àṣìṣe bàbá yín àná òun lẹ̀ ń ṣe lónìí o. Gbogbo tí àwọn bàbá yín ti ṣe lánàá,
àwọn ìwé 7 book of Moses ọ̀wé Ògùn òun náà lẹ́yìn náà ra wọlé o. Àṣìṣe bàbá yín táwọn ti tọrọ dáríjì kan tó kú òun lẹ́yìn fi ń ṣayọ̀yọ̀ lónìí o. Gbọ́, ó ní tó bá rí ẹnìkan tó bí ọmọ tí ò ṣe bí bàbá rẹ̀ ti ṣe, ẹjẹ́ àjọkà, tí kò sì jẹun lórí òkè, tí kò sì gbé ojú rẹ̀ sókè sí òrìṣà ilẹ̀ Ísírẹ́lì, tí kò bà obìnrin aládùúgbò rẹ̀ jẹ́, tí kò ní ẹnìkan lára, tí kò dá ohun ògo dúró, tí kò sì fi agbára kóni, ṣùgbọ́n tí ó fi oúnjẹ rẹ̀ fún ẹni tí ebi ń pa. Èèyàn mélòó ló ti fi oúnjẹ rẹ̀ fún? Àwọn tí ebi ń pa mélòó ló ti ta lọ́rẹ? Praise the Lord. Tí ó sì fi ẹ̀wù rẹ̀ bo ẹni ìhòhò. Ènìyàn mélòó ló ti daṣọ bò níbí? Ṣé ó ní ìwọ ń tú àṣírí ni àbí ìwọ ń daṣọ bò wọ́n? Òun bo àwọn tó wà ní ìhòhò àbó ń tú wọn sí ìhòhò? Check yourself. Tí ó ti mú ọwọ́ rẹ̀ kúrò lára ẹni ìnilára, tí kò ti gba ẹ̀dà tàbí èlé, tí ó mú ìdájọ́ mi ṣẹ, tí ó rìn nínú àṣẹ mi, òun kì yóò kú nítorí àìṣedéédéé bàbá rẹ̀, yíyè ni yóò yè. Tí ó ti gbọ́? Bàbá Olúwa sọ pé a ò ní bí ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ẹnikẹ́ni. Olúwa wá ń là á báyìí kí gbogbo wa lè máa rí. Ṣùgbọ́n ọmọ o tó bá mú àṣìṣe bàbá rẹ̀, òun náà kú bí bàbá rẹ̀ ti kú. Ṣùgbọ́n ọmọ tó bá wà tí bàbá rẹ̀ bá ṣẹ̀, ṣùgbọ́n ọmọ yẹn ò rìn nínú ìlànà bàbá rẹ̀, òun á yè nípa ìrìn tó ń rìn. A ò ní bí ẹ̀ṣẹ̀ bàbá yẹn wò lórí ọmọ yẹn. Praise the Lord. Bí ó ṣe ti bàbá rẹ̀, nítorí pé ó fi ìka ìnilára tí ó fi agbára kó arákùnrin rẹ̀, tí ó ṣe èyí tí kò dára láàrin ènìyàn rẹ̀, kíyèsí òun ò tilẹ̀ kú nínú àìṣedéédéé rẹ̀. That's all. Oníkálùkù ló máa ru àìṣedéédéé rẹ̀. Torí bàbá rẹ̀ ń yàlé kiri, ìwọ náà gbégbá àlè. Bàbá rẹ̀ ń mugbó, ìwọ náà fẹ́ mugbó. Bàbá rẹ̀ ń ṣe báyìí, àìṣe bí bàbá mi ni ọ̀nà tó fi lẹ̀. Ọ̀nà burúkú ni bàbá rẹ̀ ń tọ̀. Ó yẹ kí wọ́n la ojú ẹ wípé ṣé àṣìṣe tí àwọn bàbá wa ṣe yẹn, ṣé ìwọ náà tún fẹ́ tẹ̀lé wọn bí? Ìwọ náà fẹ́ máa rìn nínú ẹsẹ̀, wọ́n ti ṣi ẹsẹ̀ gbé. Ṣé ìwọ náà tún fẹ́ kìsẹ̀ bọ́ bàtà yẹn? Ṣé àṣìṣe tí wọ́n rìn yẹn òun ló yẹ kẹ́yìn náà máa rìn? Àbí kẹ́ mọ ojú ọ̀nà ìgbàanì, ojú ọ̀nà tó tọ́, èyí tó dára tí Ọlọ́run ń béèrè? Ṣùgbọ́n lónìí ẹ̀yin ká máa pọ̀, ohun tí bàbá wa fi sílẹ̀ náà làwa ń ṣe. Ikú ni bàbá rẹ̀ fi sílẹ̀ o, kì í ṣe ọ̀nà ìyè. Ìwọ náà má tún rìn ní bèbè ikú. Wá ọ̀nà òtítọ́, wá ọ̀nà ìyè kó rìn. Gbogbo àwọn àṣìṣe tí àwọn màmá rẹ̀ ti ṣe é lẹ̀, ìwọ ó bá wa dénú Séráfù. Igi, àwọn màmá wa ló ní ká máa singi. Ẹ̀ ń singi kiri ayé, ẹ̀ ń gbégi kiri bí ìgúnnu. Màmá yín gbélẹ̀, ẹ mọ̀ wípé àṣìṣe ni. Ìwọ ò dẹ̀ ka Bíbélì kó ronú pé wà ó dàbí nǹkan àṣìṣe ni ìyá yẹn máa ṣe ń gbà yà wá, ò tún ní rìn nínú àṣìṣe ẹ̀. Ṣé nú àṣìṣe àná tí àwọn bàbá àti ìyá rẹ̀ rìn níwọ náà fẹ́ tẹ̀lé? O rò bí nǹkan tó tọ́ ni? Ó yẹ kó ka Bíbélì kó wò. Ìjẹ́ ń tẹ́ ẹ ṣe yìí, ìjẹ́ ń tó wà bàbílíkà níbí káwa tó máa ṣerú ẹ̀. Ó yẹ kẹ́ máa wádìí kẹ́ tó lè gbé ìgbésẹ̀ ọkọ̀ tó lè lò. O fẹ́ ní role model, o fẹ́ kọpí ènìyàn. Ó yẹ kó o worú ìwà yẹn dáadáa kó tó kọpí ẹ̀. Ìjẹ́ tí mo fẹ́ kọpí lára ẹni yìí ṣó wà bàbílíkà bí? Ìjẹ́nu Ọlọ́run dùn sí bí? Nǹkan rere lènìyàn máa ń kọpí, nǹkan rere lènìyàn máa ń ṣe kí ni o, lènìyàn máa ń wò, kì í ṣe bí. Ẹja lọ. Ṣùgbọ́n bí ẹnìkan kò bá ṣe olóòótọ́ tí ó sì ṣe èyí tí ó tọ́ ní àti èyí tí ó ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olóòótọ́ tí ó sì ṣe èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ, tí kò sì jẹun lórí òkè, tí kò sì gbé ojú rẹ̀ sókè, a ti kọjá bí òkè. A wà ní 22. Gbogbo ìrékọjá rẹ̀ tí ó ṣe, a kì yóò rántí wọn sí nínú òdodo tí ó ti ṣe, òun ò yè. Èmi á ní inú dídùn rárá pé kí ènìyàn búburú kí ó kú bí, ni Olúwa Ọlọ́run wí.
kò ṣe pé kí ó yí padà kúrò nínú ọ̀nà rẹ̀ kí ó yè. Ṣé o ti gbọ́? Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ṣe kí ni o, àfi kó ronúpìwàdà. Bàbá màmá, ẹ jẹ́ ká ronúpìwàdà. Kì í ṣe nǹkan dídùn inú Ọlọ́run láti jẹ́ wípé kí ẹlẹ́ṣẹ̀ máa kú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ máa ṣe kí ni, kó ronúpìwàdà kó tó kú. Bàbá, ẹ̀ṣẹ̀ bàbá àná yẹn lùwọ́ náà mọ̀ gbé dání tó fi ń sayọ̀ lónìí. O wádìí kí ni ó dé tí bàbá wa ṣerú ẹ̀, kí ló dé tí ìyá wa rìn níbẹ̀. Máa wádìí kó tó gbé ìgbésẹ̀ kan. Pàápàá àwọn dọ́tírì kan, àwọn nǹkan kan wà nínú CNS yìí tó jẹ́ pé ó yẹ kó wádìí kó tó ṣe é. Ṣé kì í ṣe àṣìṣe náà ṣe débẹ̀? Kí ni wọ́n wù débẹ̀ tí wọ́n fi mórú nǹkan yìí? Ìwọ náà fẹ́ jogún ẹ̀ lónìí o. Ronúpìwàdà. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, àfi kó ronúpìwàdà. Ṣùgbọ́n nígbà tí olódodo bá yí padà kúrò nínú òdodo rẹ̀ tí ó sì hùwà ìṣedéédé, tí ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo ìríra tí ènìyàn búburú ń ṣe, òun ààyè bí gbogbo òdodo rẹ̀ tí ó ti ṣe ni a kì yóò rántí. Ṣé o ti gbọ́? Olódodo ò gbọdọ̀ kúrò nínú òdodo ló ń jẹ́ bẹ́ẹ̀. Òdodo tá a ti ṣe, tó bá ti ní òsà, mo ti ṣòdodo láti àná náà, mo tún o fẹ́ wá bẹ̀rẹ̀ sí ṣe aláìṣòdodo, o fẹ́ bẹ̀rẹ̀ sí dẹ́ṣẹ̀, a ní rántí òdodo tó ti ṣe o. Ẹ̀ṣẹ̀ yẹn tí kú pa mọ́ ẹ lójúdé yẹn náà máa rántí o. Òun ni mo ṣe sọ fún wa wípé ohun tí ikú yẹn bá ti ká mọ́ wa lọ́wọ́ náà fi máa jọ́ọ̀jì ẹ̀. Tó bá ti jẹ́nú ẹ̀ṣẹ̀ ló kú sí, gbogbo òdodo tó ti ń ṣe bọ̀ waste nìyẹn. Òun ni wípé ìgbàgbọ́ 20 ọdún kò tó Sátánì gbé ṣubú níṣẹ́jú kan. Ó lèmi àti yín ṣe gbọ́dọ̀ máa wà ní ìṣọ́ra inú ẹ̀mí nígbà gbogbo. A ò gbọ́dọ̀ máa túra sílẹ̀. Praise the Lord. Ẹ jẹ́ àtúkà, ẹ gbọ́ o. Ṣùgbọ́n nígbà tí olódodo bá yí padà kúrò ní òdodo rẹ̀ tí ó sì hùwà ìṣedéédé, tí ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo ìríra tí ènìyàn búburú ń ṣe, òun òye bí gbogbo òdodo rẹ̀ tí ó ti ṣe ni a kì yóò rántí. Nínú ìrékọjá rẹ̀ tí ó ti ṣe àti nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti dá, nínú wọn ni yóò kú. Ó tán. Inú ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ ń dá yẹn, ibẹ̀ náà ti máa jọ́ọ̀jì ẹ̀. Gbogbo òdodo tó ti wá ń ṣe bọ̀ ó wèsì ni o. Òun ni wípé a gbọ́dọ̀ máa ṣòdodo dọjọ́ ikú ni. Ìwà tá a bá ti mú tó mọ̀ pé ìwà rere rèé, òun lèmi àti yín gbọ́dọ̀ máa wù títí ọlọ́jọ́ yóò fi dé. A ò gbọ́dọ̀ yà sọ́tún yà sósì. Ọjọ́ o bá ti kúrò nínú òdodo gẹ́rẹ́, ihun tí kú bá ti pamọ́ ẹ dé, ẹ̀ṣẹ̀ yẹn náà máa fi ṣèdájọ́ o. Òun náà fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Èsíkẹ́ẹ̀ yìí o. Ẹ já tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ̀yin wípé ọ̀nà Olúwa kò gùn. Ṣùgbọ́n nísinsìnyí ìwọ ilé Ísírẹ́lì, ọ̀nà mi kò ha gùn bí? Ọ̀nà tí ẹ̀yin kọ̀ kò gùn bí? Nígbà tí olódodo kan bá yí padà kúrò nínú òdodo rẹ̀ tí ó sì hùwà ìṣedéédé, tí ó kú nínú wọn, nítorí àìṣedéédé rẹ̀ tí ó ti ṣe ni yóò kú. Ẹ̀wẹ̀, nígbà tí ènìyàn búburú bá yí padà kúrò nínú nígbà tí ènìyàn búburú bá yí padà kúrò nínú ìwà búburú rẹ̀ tí ó sì ṣe èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ, òun ò gba ọkàn rẹ̀ là láàyè. Praise the Lord. Òun ò ṣe kí ni o? A gbọ́kàn rẹ̀ là láàyè. Òun ni wípé èmi àti yín gbọ́dọ̀ máa ṣòdodo, a gbọ́dọ̀ máa hùwà tó tọ́ ní gbogbo ìgbà. Kì í ṣe pé kò ṣèkà díẹ̀, kò hùwà tó tọ́ díẹ̀, kò ṣèkà díẹ̀, ó di ẹ̀gà, ó di kò gbóná kò tutù, a máa pọ̀ jáde. Bó o bá fẹ́ ṣèwà rere, jẹ́ kí kán kúkú mọ̀ wípé ìwà rere ló ní. Bó bá ṣe iṣẹ́ ibi náà ló fẹ́ máa yàn láàyò, múra sí o. Kò sí ìtí ò lérè ń bẹ̀, wàá jèrè ẹ̀. Ṣùgbọ́n kó wá máa ṣe kò gbóná kò tutù. Tó o bá ṣe rere díẹ̀, wàá ṣe bí díẹ̀. Tó o bá ṣe rere díẹ̀, wàá ṣe bí díẹ̀. Ọlọ́run ò dá ẹ mọ̀. Praise the Lord. Ọlọ́run ò ṣe kí ni? Kò mọ̀ ọ́ o. Kò gbóná kò tutù, Ọlọ́run ò dá ẹ mọ̀. Nítorí pé ó bẹ̀rù ó sì yí padà kúrò nínú gbogbo ìrékọjá rẹ̀ tí ó ti ṣe, yíyè ni yóò yè, òun kì yóò sì kú. Ṣùgbọ́n ilé Ísírẹ́lì wípé ọ̀nà Olúwa kò gùn. Ilé Ísírẹ́lì, ọ̀nà mi kò ha gùn bí? Ọ̀nà tí ẹ̀yin kọ̀ kò gùn bí? Nítorí náà èmi ò dá yín lẹ́jọ́
ilé Ísírẹ́lì olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ ni Olúwa Ọlọ́run wí. Gẹ́gẹ́ bí ọ̀nà rẹ bàbá màmá la ó ṣèdájọ́ rẹ, gẹ́gẹ́ bí ọ̀nà mi la ó ṣèdájọ́ mi. Òun lèmi àti ẹ ṣe gbọ́dọ̀ máa sá kúrò nínú ẹ̀ṣẹ̀ nígbà gbogbo. Kò ṣègbàgbọ́ díẹ̀ kò dìtẹ̀ díẹ̀ ẹ̀ṣẹ̀ ni o. Kò ṣègbàgbọ́ díẹ̀ kó máa sọ̀rọ̀ ọmọlàkejì láì dá lẹ́yìn ẹ̀ṣẹ̀ máa ní. Tí kú bá ká ẹ mọ́bi tó o ti ń dìtẹ̀ ènìyàn, ìgbàgbọ́ rẹ waste dànù nìyẹn o. Aṣọ àdúrà 1 million tó rà yẹn jóná dànù nìyẹn o. Já tẹ̀síwájú. Ẹ yí padà kí ẹ sì yí kúrò nínú gbogbo ìrékọjá yín, bẹ́ẹ̀ ni àìṣedéédé kì yóò jẹ́ ìparun yín. Bàbá màmá yí padà nínú gbogbo ohun tá a dì mọ́wọ́ yẹn. Ìbátayé ẹni ọmọlàkejì jẹ́ ìmọ̀tara ẹni nìkan. Ìmọ̀tara ẹni nìkan ló jẹ́ kí obìnrin máa gbónára. Ìmọ̀tara ẹni nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Ọdẹ́kúnlé tá a sọ̀rọ̀ wọn ní ọ̀sẹ̀ tó lọ, ohun tí bàbá yẹn gan tiẹ̀ wí ni wípé kì í ṣe gbogbo ènìyàn ló máa fẹ́ single. Ohun tó ní kí bàbá yẹn mórí wá kó mọ́rùn wá sí nìyẹn, pé ẹlòmíì ó lè jẹ́ni tó ti fẹ́yàwó sílé ló máa fẹ́, ẹlòmíì ó lè jẹ́ni tí ó ti ní ọkọ rí ló máa fẹ́. Ṣé bàbá yẹn wá parọ́? Ṣùgbọ́n nígbà tí ènìyàn bá ti ní ìmọ̀tara ẹni nìkan, àìnífẹ̀ẹ́ òróró kò ní lè jẹ́ ó ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Gbọ́, ẹ yí padà kí ẹ sì yí kúrò nínú gbogbo ìrékọjá yín, bẹ́ẹ̀ ni àìṣedéédé kì yóò jẹ́ ìparun yín. Ẹ ta gbogbo ìrékọjá yín nù kúrò lọ́dọ̀ yín nígbà tí èyí tí ẹ̀yin ò fi rékọjá, ẹ sì dá ọkàn tuntun àti ẹ̀mí tuntun fún ara yín. Oh my God! Bàbá màmá, oṣù May la wà yìí o, ó sì fresh. Today is 18. Ẹ jẹ́ ká ní èrò tuntun, ẹ̀mí tuntun. Ẹ dá ẹ̀mí tuntun fún ara yín. Gbogbo ọmọ kérúbù àti séráfù, sẹ̀lẹ́síà ni a, kírísítẹ̀nì mi ni a, gbogbo ènìyàn ayé yìí ní ẹ̀mí tuntun. Dá ẹ̀mí tuntun, ní èrò tuntun. Wo bí tó o fẹ́ yọjú sí, níbo ni mò ń lọ nígbà tí ikú bá pa ojú mi dé. Ìwọ nìkan ló máa kù. Wọ́n máa sì ẹ́ dé sàárè yẹn. Bàbá lọ bí kò sí ìfẹ́ oní. Mo wo fídíò kan láìpẹ́ yìí níbi táwọn bíṣọ̀bù kan wọ́n fẹ́ sìnkú, wọ́n ní bàbá yẹn collapse. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sáré gbé bàbá tó collapse, wọ́n fi òkú tán fẹ́ sí sílẹ̀. Ẹni bá ti kú ni tiẹ̀ ti tán. Wọ́n máa fi ẹ́ sílẹ̀, ó dàbò wọ́n lọ mójútó ẹni tó collapse. Kíákíá náà sáré lọ mójútó ẹni tó ti tán. Wọ́n ti sì débi ẹ̀rù òtí níbà. Ìwọ nìkan ló máa kù. Gbogbo tó gbáyé ṣe ní ìṣẹ́jú kan, àwọn áńgẹ́lì tó máa bẹ̀rẹ̀ sí bí ẹ léèrè, wọ́n ti máa yọjú ẹ. Ohun tó ṣe nígbà kan rèé. Hello, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo rẹ̀ ti di ẹ̀yìn ìdájọ́. Wàá kàn sí máa rìn kiri bí ìsáǹsá àti ìgbóná. Wàá jókòó fún ìdájọ́. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí mo ti sọ fún yín rí wípé wọ́n mú mi wọ yàrá ìdájọ́? Gbogbo òkú tó ti kú jókòó, wọ́n ń retí ìdájọ́. Wàá gbà á o. Wàá gbà á o. Gbọ́ ohun tí Bíbélì yìí wí. Ẹ dá ọkàn tuntun. Bàbá màmá, kò yọ èmi náà lẹ̀. Jẹ́ ká dá ọkàn tuntun, èrò tuntun, ìwà tuntun dá sí ọkàn ẹ. Má wà níbi tí wọ́n ti ń bá yí ọmọlàkejì jẹ́. Má bá wọn jòkó pọ̀ níbi tí wọ́n ti ń dìtì ọmọlàkejì, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ bá ṣe máa pa. Gbogbo ẹnu tẹ́ ẹ ti fi ń pa yẹn, ó mọ̀ pé ẹ ti ń pa ni. Ọlọ́run ni ò fẹ̀mí ẹ̀ lé yín lọ́wọ́. Ibi tẹ́ ẹ ti ń fẹnu kàn mọ́gi yẹn, Ọlọ́run ni ò fẹ̀mí ẹ̀. Ó bá jẹ́ ọ̀rọ̀ ẹnu mọ́ ń pààyàn, orúwa àwa bí àti ẹ̀ ti kú tipẹ́tipẹ́, ọ̀rọ̀ ẹnu á ti pa wá. Torí àìmọye ọ̀rọ̀ tán ti sọ fórúwa yìí. Ọlọ́run ni òjò ọ̀rọ̀ pa wá. Ọlọ́run ni òjò pa wá. Ṣùgbọ́n gbọ́, yí padà. Já tẹ̀síwájú. Gbọ́ o, nígbà tí ẹ̀yin ò fi ìrékọjá, ẹ sì dá ọkàn titun àti ẹ̀mí titun fún ara yín, nítorí kí ni ẹ̀yin ò kú ní ilé Ísírẹ́lì.
ẹ̀yin ọmọ kérúbù àti séráfù ẹ̀yin ni kí ni o, ẹ̀yin ni ọmọ Ísírẹ́lì ní Áfíríkà. ẹ lọ ní ẹ̀mí tuntun, ẹ lọ ní ẹ̀mí ìdáríjì, ẹ lọ ní ayọ̀ ọkàn, ẹ lọ ní ìfẹ́ tó gbóná, ìfẹ́ tí kìí ṣẹ̀tàn, ìfẹ́ tí kìí ba yí ènìyàn jẹ́, ìfẹ́ tí kìí ṣèfẹ́ ojú, ìfẹ́ tó jẹ́ bójú bá ń wù ẹ́ jẹ́ o lè yọjú fún yàn jẹ. ohun tó ń pè ní ìfẹ́ nìyẹn. ìfẹ́ tí kìí wẹ̀yìn, ìfẹ́ tí kìí gba èlé, ìfẹ́ tí kìí ṣe wípé ó dìgbà mo ṣe nǹkan fún ẹ èmi náà máa retí tó o máa mú padà fún mi. no, ẹ lọ ní ọkàn tuntun o. ẹ̀dá tuntun ẹ jẹ́ ká lọ ní, ẹ jẹ́ á tẹ̀síwájú. nítorí pé èmi kò ní inú dídùn sí ikú ẹni tí ó kú ni Olúwa Ọlọ́run wí. nítorí náà ẹ yí ara yín padà kí ẹ sì yè. ṣé o ti gbọ́? Ọlọ́run kò ní inú dídùn sí kíni o, ikú ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ò fẹ́ kí ènìyàn máa kú nínú ẹ̀ṣẹ̀. ó ní ẹ yí padà kẹ́ ẹ sì yè. ẹni tẹ́ ẹ ní kò ní ga, ó dọ́mọlàkejì dúró, ó ní kò ní kọjá ibi tó wà, ìwọ́gán ò ní kọjá, ìwọ́gán ò ní lọ. ó mọ̀ gbogbo ọmọlàkejì ó ní kò ní dìde, ìwọ náà ò ní dìde. ìwọ ni kó yí padà o, yí padà o, yí padà o. ẹ já tẹ̀síwájú. a ti wà ní 19 nọ́mbà. ẹ já tẹ̀síwájú. 19 láwà. pẹ̀lúpẹ̀lú ìwọ ń pohùn réré ẹkún fún àwọn ọmọ aládé Ísírẹ́lì, sì wí pé kí ni ìyá rẹ abo kìnìún ó dùbúlẹ̀ láàrin kìnìún, ó bọ́ àwọn ọmọ rẹ̀ láàrin ọmọ kìnìún, ó sì tọ́ ọ̀kan nínú ọmọ rẹ̀ dàgbà, ó di ọmọ kìnìún, ó sì kọ́ àti ṣọdẹ, ó pa ènìyàn jẹ àwọn orílẹ̀-èdè pẹ̀lú kúrò rẹ̀, a sì mú un nínú ihò wọn, wọ́n sì fi ẹ̀wọ̀n mú un lọ sí ilẹ̀ Egypt. nígbà tí ó sì rí i pé òun dúró tí ìrètí rẹ̀ sì sọnù, nígbà náà ni ó mú òmíràn nínú ọmọ rẹ̀, ó sì sọ di ọmọ kìnìún, ó sì lọ sókè lọ sódò láàrin àwọn kìnìún, ó di ọmọ kìnìún, ó sì lọ láti ṣọdẹ, ó sì pa ènìyàn jẹ. ó sì mọ àwọn òpó wọn, ó sì sọ ìlú ńlá wọn di ahoro, ilẹ̀ di ahoro àti ẹkún rẹ̀ gbogbo nípa ariwo kíké ramúramù rẹ̀. nígbà náà ni àwọn orílẹ̀-èdè kò tí níyà gbogbo láti ìgbèríko wá, wọ́n sì na ọwọ́ wọn lé lórí, a mú un nínú ihò wọn, wọ́n sì fi sínú ẹ̀ṣọ́ nínú ẹ̀wọ̀n, wọ́n sì mú wá sọ́dọ̀ Bábílónì, wọ́n sì mú lọ sínú ìlú olódi, kí a má bàa bọ́ ohùn rẹ̀ mọ́ lórí òkè Ísírẹ́lì. ìyá rẹ̀ dàbí àjàrà kan nínú ẹ̀jẹ̀ rẹ̀ tí a gbìn sí etí odò, òun kún fún èso, ó sì kún fún ẹ̀ka nítorí ọ̀pọ̀lọpọ̀ odò. ó sì ní ọ̀pá tí ó le fún ọ̀pá aládé àwọn tí ó jẹ oyè, gíga rẹ̀ tí ó gbéga láàrin àwọn ẹ̀ka gígùn, ó sì farahàn nínú gíga rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka rẹ̀. ṣùgbọ́n a fà á tu nínú ìrunú, a wọ́ ọ lulẹ̀, ẹ̀fúùfù ìlà oòrùn sì gbé èso rẹ̀,
ọ̀pá líle rẹ̀ ti ṣẹ́, ó sì rọ iná jó orun. Nísinsìnyí a gbìn ín sí aginjù ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ. Iná sì jáde láti inú ọ̀pá kan nínú ẹ̀ka rẹ̀ tí ó ti jó èso rẹ̀ run, tó bẹ́ẹ̀ tí kò sì ní ẹ̀ka tí ó le láti ṣe ọ̀pá láti joyè. Èyí ni ohun rere ẹkún yóò sì jẹ́ ohun rere ẹkún lórúkọ Jésù Kristi. Èmi àti yín a ò ní pohùn rere ẹkún. A ti wà ní 20. Ó sì ṣe ní ọdún keje ní oṣù karùn-ún ní ọjọ́ kẹwàá oṣù tí àwọn kan nínú àwọn àgbà Ísírẹ́lì wá ìbéèrè lọ́wọ́ Olúwa, wọ́n sì jókòó níwájú mi. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, àwọn wo ló wá yẹn o? Àwọn àgbà kọ̀ọ̀kan wá láti ilẹ̀ Ísírẹ́lì, wọ́n wá béèrè ọ̀rọ̀ Olúwa lọ́wọ́ ta ni o? Lọ́wọ́ wòlíì Síkẹ̀. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé wòlíì ni àwọn èèyàn máa tọ̀ wòlíì wá láti wá gbọ́ ohùn Olúwa. Ọmọ ènìyàn sọ fún àwọn àgbà Ísírẹ́lì sì wí fún wọn pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, láti béèrè lọ́wọ́ mi ní ẹ̀ṣẹ̀ wa. Olúwa Ọlọ́run wí pé, bí mo ti wà lọ́wọ́ mi kọ́ ẹ̀yin ò béèrè. Ó tán. Praise the Lord. Wọ́n ti ṣẹ̀, wọ́n wá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Olúwa tí wọ́n ṣẹ̀. Ọlọ́run dá wọn lóhùn pé lọ́wọ́ èmi kọ́ lẹ́ẹ̀tì ṣe kíni o? Lẹ́ẹ̀tì béèrè, torí àìṣedéédé yín ti pọ̀ níwájú mi. Ìwọ ò dá wa lẹ́jọ́ bí? Ọmọ ènìyàn, ìwọ á dá wọn lẹ́jọ́ bí? Jẹ́ kí wọn kí ó mọ ìríra bàbá wọn. Praise the Lord. Olúwa sọ ohun tí àwọn bàbá wọn ti ṣe, sọ fún wọn. Sì wí fún wọn pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ní ọjọ́ náà nígbà tí mo yan Ísírẹ́lì, tí mo sì gbé ọwọ́ mi sókè sí irú ọmọ ilé Jákọ́bù, tí mo sì sọ ara mi di mímọ́ fún wọn ní ilẹ̀ Íjíbítì. Nígbà tí mo gbé ọwọ́ mi sókè sí wọn wípé, èmi ni Olúwa Ọlọ́run yín. Ní ọjọ́ tí mo gbé ọwọ́ mi sókè sí wọn láti mú wọn jáde láti ilẹ̀ Íjíbítì sí ilẹ̀ tí mo ti wò sílẹ̀ fún wọn, tí ń sàn fún wàrà àti fún oyin, tí ń ṣe ògo gbogbo ilẹ̀. Ṣé o ti gbọ́? Gbogbo ògo ilẹ̀ tí ó ní ògo nínú, òun ni ilẹ̀ kíni o? Òun ni ilẹ̀ Ísírẹ́lì jẹ́. Òun ni ilẹ̀ ibi tá a ti sàn wá nìyẹn. Ilẹ̀ tó ní ògo nínú. Ìṣe ògo gbogbo ilẹ̀, ògo gbogbo ilẹ̀, òun ni. Mo sì wí fún wọn pé, kí olúkúlùkù nínú yín gbé ìríra ojú rẹ̀ jùnù. Ẹ má sì ṣe fi òrìṣà Íjíbítì sọ ara yín di àìmọ́. Bàbá màmá, ìwọ náà ṣé kìí ṣe iṣẹ́ ìsìn Íjíbítì yẹn náà ló fi ṣe nǹkan lónìí? Àwọn iṣẹ́ alálùpàídà, ìwé 7 book of Moses, 8 book yẹn, ìwé iṣẹ́ Íjíbítì mà ni. Òun ló fi ṣiṣẹ́ ìyanu tí gbogbo ayé rò bí wòlíì gidi ni ọ. Òun kọ̀máǹdì oríṣiríṣi ètò ló lè ṣe. Inú ibo ló ti ń rí? Ìwé yẹn lòun kà tó fi ṣe àbí? Iṣẹ́ ọmọ Ọlọ́run o. Ogbọ́n tó wí, ẹ gbé gbogbo ìríra Íjíbítì sọnù, ẹ gbé sọnù. Kẹ́ má bàa fi sọ ara yín di aláìmọ́. Èmi ni Olúwa Ọlọ́run yín. Ṣùgbọ́n wọ́n sọ̀tẹ̀ sí mi. Ṣé o ti gbọ́? Èyí sọ̀tẹ̀, ọ̀hún ti sọ̀tẹ̀ sí Ọlọ́run. Ó di dandan ká ẹ sọ̀tẹ̀ sáwọn tó ń bọ̀. Ṣùgbọ́n wọ́n sọ̀tẹ̀ sí mi, wọn kò sì fi etí sí mi. Olúkúlùkù wọn kò gbé ohun ìríra wọn jùnù, bẹ́ẹ̀ ni wọn kò kọ òrìṣà Íjíbítì sílẹ̀. Nígbà náà ni mo wí pé, èmi ò dá ìrunú mi sí wọn lórí láti parí ìbínú mi sí wọn láàrin ilẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n mo ṣiṣẹ́ nítorí orúkọ mi, kí ó má bàa bàjẹ́ níwájú àwọn kèfèrí láti láàárín ẹni tí wọ́n wà lójú ẹni tí mo sọ ara mi di mímọ́ fún wọn ní mímú wọn jáde kúrò ní Íjíbítì. Ọlọ́run ò fẹ́ bà orúkọ ara rẹ̀ jẹ́. Ọlọ́run rò wípé àwọn kèfèrí ṣe bí kò lè mú wọn jáde mọ́, òun ló ṣe mú wọn jáde. Ìrìnra àti ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣe, ìyẹn ò ní kán kúrò nínú Íjíbítì yẹn. Ṣùgbọ́n Ọlọ́run kórúkọ rẹ̀ mọ́ bàá bàjẹ́.
òun lọ́lọ́run ṣe mú wọn jáde. Gbogbo tí wọn náà èmi àti ẹ̀ ń ṣe lónìí korúkọ ọlọ́run mọ́ bàá bàjẹ́ ni o, bọ̀ jẹ́ ká ronú pìwàdà. Ohun tínú ọlọ́run máa dùn sí ni kí èmi àti ẹ̀ máa ṣe. Ohun tó máa mú inú ọlọ́run bínú, tó máa mú bínú, mọ́ dáwọ́lé o. Ohun tó máa fa ikú, mọ́ dáwọ́lé o. Ohun tó máa fa àìsàn sí ẹ lọ́rùn, mọ́ dáwọ́lé o. Mo sì jẹ́ kí wọ́n lọ kúrò ní Íjíbítì, mo sì mú wọn wá sí aginjù, mo sì fi àṣẹ mi fún wọn, mo sì fi ìdájọ́ mi hàn wọ́n. Èyí bí ẹnìkan bá ṣe yóò tilẹ̀ yè nínú wọn. Pẹ̀lúpẹ̀lú mo sì fún wọn ní ọjọ́ ìsinmi láti ṣe àmì láàrin tèmi tiwọn, kí wọn kí ó lè mọ̀ pé èmi ni Olúwa tí ó yà wọ́n sí mímọ́. Praise the Lord. Ṣùgbọ́n ilé Ísírẹ́lì ṣọ̀tẹ̀ sí mi. Bàbá màmá, ọjọ́ wo lẹ fẹ́ fọ̀tẹ̀ lẹ̀? Ọjọ́ wo gan-an ló fẹ́ fọ̀tẹ̀ ṣíṣe sílẹ̀? Ṣùgbọ́n ilé Ísírẹ́lì ṣọ̀tẹ̀ sí mi ní aginjù. Wọn kò rìn ní àṣẹ mi, wọ́n sì gan ìdájọ́ mi. Èyí tí bí ènìyàn kan bá ṣe, òun ò tilẹ̀ yè nínú wọn, àti ọjọ́ ìsinmi ni wọ́n tilẹ̀ bàjẹ́ gidigidi. Nígbà náà ni mo wí pé èmi ò da ìrunú mi sí wọn lórí ní aginjù láti pa wọ́n run. Ṣùgbọ́n mo ṣiṣẹ́ nítorí orúkọ mi, kí ó má bàa di ìbàjẹ́ níwájú àwọn kèfèrí lójú ẹni tí mo mú wọn jáde. Pẹ̀lúpẹ̀lú mo gbé ọwọ́ mi sókè sí wọn ní aginjù pé èmi kò ní mú wọn dé ilẹ̀ tí mo ti fi fún wọn, tí ń sàn fún wàrà àti fún oyin, tí ń ṣe ògo gbogbo ilẹ̀. O ti gbọ́ ohun tí Ọlọ́run pé ògo gbogbo ilẹ̀, oh God. Nítorí tí wọ́n gan ìdájọ́ mi, wọn kò rìn nínú àṣẹ mi, ṣùgbọ́n wọ́n bà ọjọ́ ìsinmi mi jẹ́, nítorí pé ọkàn wọn tẹ̀lé òrìṣà wọn. Praise the Lord. Ṣé bẹ́ẹ̀ ti rí wípé inú òrìṣà wọn, òrìṣà Íjíbítì tí wọ́n lọ sí àtìpó ń bẹ̀, ọkàn wọn ti ya lọ sí. Ṣé kìí ṣe bẹ̀ níwọ náà ti wà dòní? Òrìṣà kéékèèké yẹn oníwọ náà sì gbójúlé. Ẹnu lásán lẹ fi ń bọlá fún Jésù, kò dí ọkàn yín mọ́. Gbogbo àwọn iṣẹ́ òrìṣà nǹkan kan òun lẹ fi ń ṣògo lónìí, ẹ lọ jù sílẹ̀. Ṣùgbọ́n ojú mi dá wọn kí èmi kí ó má bàa pa wọ́n. Bẹ́ẹ̀ ni èmi kò ṣe wọ́n ní àṣetán ní aginjù. Ọlọ́run ò pa wọ́n tán láginjù torí wípé Ọlọ́run ṣẹ́ wọn kù. Ṣùgbọ́n mo sọ fún àwọn ọmọ wọn ní aginjù pé ẹ má ṣe rìn nínú àṣẹ bàbá. Ṣé o ti gbọ́? Ṣé o gbọ́? Ọlọ́run sọ fún àwọn ọmọ wẹ́wẹ́ tó kù wípé ẹ má rìn nínú àṣẹ àwọn bàbá yín o. Ṣé ẹ mọ̀ wípé tó bá jẹ́ pé Ọlọ́run ti pa gbogbo ènìyàn run níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, kò sí nǹkan kan mọ́. Ṣùgbọ́n wọ́n ṣì àwọn ọmọ wẹ́wẹ́ kù. Ọlọ́run tún wá sọ fún, má rìn nínú àṣẹ bàbá rẹ, má rìn bí bàbá rẹ ti rìn, má gbé ẹsẹ̀ bí bàbá rẹ ti gbé, kọjọ́ rẹ bá dalẹ̀. Praise the Lord. Gbọ́ o. Ṣùgbọ́n mo sọ fún àwọn ọmọ ní aginjù pé ẹ má ṣe rìn nínú àṣẹ bàbá yín, ẹ má sì ṣe kíyèsí ìdájọ́ wọn, ẹ má sì ṣe fi òrìṣà wọn sọ ara yín di àìmọ́. Orí wípé olóòṣà ni bàbá rẹ, ìwọ náà lajú là olóòṣà yẹn ló fẹ́ ṣe. O rí wípé o ti sọra rẹ di kíni o, aláìmọ́. Èmi ni Olúwa Ọlọ́run yín, ẹ rìn nínú àṣẹ mi, ẹ sì pa ìdájọ́ mi mọ́, ẹ sì ṣe wọ́n. Ẹ sì bọ̀wọ̀ fún ọjọ́ ìsinmi mi, wọn ò sì jẹ́ àmì láàrin tèmi tiyín, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi ni Ọlọ́run yín. Bàbá màmá, gbogbo òfin tí Ọlọ́run kà sílẹ̀ yìí, ìjà amúlòbí, ìjà ṣébí, ohun tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà nìkan ló ṣẹlẹ̀ sí ẹ̀yin ọmọ Nàìjíríà nísìn. Ó yá, ẹ sì bọ̀wọ̀ fún ọjọ́ ìsinmi mi, wọn ò sì jẹ́ àmì láàrin tèmi tiyín, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín.
ṣùgbọ́n àwọn ọmọ náà sọ̀tẹ̀ sí mi. ṣé o ti gbọ́? àwọn ọmọ náà tún ṣe kí ni o? wọ́n sọ̀tẹ̀ sí Ọlọ́run. àwọn náà ò fetí balẹ̀. àwọn náà rìn nínú ẹ̀jẹ̀ bàbá wọn, nínú àṣẹ bàbá wọn. gbọ́, ṣùgbọ́n àwọn ọmọ náà sọ̀tẹ̀ sí mi, wọn kò rìn nínú àṣẹ mi, bẹ́ẹ̀ ni wọn kò pa ìdájọ́ mi mọ́ láti ṣe wọ́n. èyí tí bí ẹnìkan bá ṣe yóò tilẹ̀ yè nínú wọn. wọ́n bà ọjọ́ ìsinmi mi jẹ́, mo sì wí pé èmi ò dá ìrunú mi sí wọn lórí láti parí ìbínú mi sórí wọn ní aginjù. ṣùgbọ́n mo fa ọwọ́ mi sẹ́yìn, mo sì ṣẹ́ ẹ nítorí orúkọ mi, kí ó má bàa di ìbàjẹ́ ní ojú àwọn kèfèrí, lójú ẹni tí mo mú wọn jáde. ṣé ẹ ti gbọ́? ṣé ẹ ti rí ìdí tí Ọlọ́run fi káwọ́ kò fẹ́ lo gbogbo agbára ẹ̀ tán? torí wípé kí àwọn kèfèrí níbi tí wọ́n ti mú wọn bọ̀ mọ́ bá dé orí, ó ti pa wọ́n run lágìjù. kò lágbára láti mú wọn jáde, ó mú wọn jáde tó pa gbogbo wọn run. Ọlọ́run lòun sí apá ǹkò torí àwọn kèfèrí tó wà ńbẹ̀. Praise the Lord. mo gbé ọwọ́ mi sókè sí wọn pẹ̀lú ní aginjù láti tú wọn ká láàrin àwọn kèfèrí àti láti fọ́n wọn ká ilẹ̀ gbogbo, nítorí pé wọn kò mú ìdájọ́ mi ṣẹ, ṣùgbọ́n wọ́n gan àṣẹ mi. ohun tí Ọlọ́run fi bínú sí orí gbogbo lónìí nìyẹn. ohun tí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fi oyin tó yẹ kó máa sàn fún wàrà lónìí, òun ló fi ń wu èsùsú jáde nítorí àìgbọ́ràn, nítorí àìrìn nínú àṣẹ tí Ọlọ́run pa fún wa. gbọ́ o, wọ́n gan àṣẹ mi, wọ́n sì ti bà ọjọ́ ìsinmi mi jẹ́, ojú wọn sì wà lára òrìṣà bàbá wọn. ṣé kìí ṣojú ilé bàbá òrìṣà? ìwọ gbogbo àwọn wòlíì kan lónìí, òrìṣà ilé bàbá yín kọ́ lẹ fi ń ọpírẹ́tì. ṣebí ṣe lẹ ń gbàsọ àdúrà àwọ̀, ohun tó wà nísàlẹ̀ yín ò dẹrùn. ọjọ́ wo lẹ fẹ́ kú òǹbẹ o? nítorí náà mo fún wọn ní àṣẹ pẹ̀lú tí kò dára. gbọ́ bíbà yìí dáadáa. gbọ́ o, nítorí náà mo fún wọn ní àṣẹ pẹ̀lú tí kò dára àti ìdájọ́ nípa èyí tí wọn kì yóò fi lè yè. ṣé o ti gbọ́? Ọlọ́run mọ̀ torí pé wọ́n ti ṣe tí ò dára, Ọlọ́run náà wá mú ìdájọ́ tí kò dára ó ṣe fún wọn kán mọ̀ bá yè. lórúkọ Jésù Kristi a ò ní ṣìṣe. gbọ́, ìdájọ́ tí kò ṣe kíni, tí kò dára. èmi sì bá wọn jẹ. gbọ́ o, èmi sì bà wọ́n jẹ́ nínú ẹ̀bùn ara wọn, nítorí pé wọ́n mú gbogbo àwọn àkọ́bí kọjá láàrin iná, kí èmi bá lè sọ wọ́n di ahoro, kí wọ́n bá lè mọ̀ pé èmi ni Olúwa. nítorí náà ọmọ ènìyàn, sọ fún ilé Ísírẹ́lì, sì wí fún wọn pé báyìí ni Olúwa Ọlọ́run wí, nínú èyí pẹ̀lú bàbá yín ti sọ̀rọ̀ òdì sí mi ní ti pé wọ́n ti dẹ́ṣẹ̀ sí mi. nítorí nígbà tí mo ti mú wọn dé ilẹ̀ ní ti èyí tí mo gbé ọwọ́ mi sókè láti fi fún wọn, nígbà náà ni wọ́n sì rí olúkúlùkù òkè gíga àti gbogbo igi bíbò, wọ́n sì rú ẹbọ wọn níbẹ̀, wọ́n sì ṣe ìmúnibínú ọrẹ wọn kalẹ̀ níbẹ̀ pẹ̀lú ni wọ́n ṣe òórùn dídùn wọn, wọ́n sì ta ohun ọrẹ mímu sílẹ̀ níbẹ̀. ṣé o ti gbọ́? ìwọ tó wàá fẹ́ mu nǹkan, wàá ta á sílẹ̀. máa gbọ́ o, wọ́n sì ta á sílẹ̀ níbẹ̀. nígbà náà ni mo wí fún wọn pé kí ni ibi gíga tí ẹ̀yin lọ ná? orúkọ rẹ̀, gbọ́ o, orúkọ rẹ̀ ni a sì pè ní Báámà títí di òní olónìí. nígbà tí Ọlọ́run mú wọn dé ilẹ̀ ibi tán lọ, wọ́n wá lọ ibi gíga kan, wọ́n ń pè bẹ̀ ní Báámà. wọ́n bẹ̀rẹ̀ sí lọ sin òrìṣà níbẹ̀. tó bá jẹ́wọ́ ńkọ́, ẹni tó ń kó bọ̀ pé ẹ gba Jésù, ẹ gba Ọlọ́run gbọ́ o, ẹ mọ́ yà sí ọ̀tún o, ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ máa ṣe. ṣùgbọ́n kí ni wọ́n ṣe? wọ́n yà sí òkè gíga kan. òun làwọn aláwo ṣe máa ń pera wọn ní pé àwọn làwọn kọ́kọ́ ti dáyé.
àwọn ni àwọn ti kọ́kọ́ ń sòrìṣà òun lórí níbí báyìí. Ọ̀tọ̀ níbi tí Ọlọ́run mú wọn lọ o, àwọn ni wọ́n yà nítorí òrìṣà tí wọ́n ti mú láti Íjíbítì, wọ́n wá yà sí òkè gíga, wọ́n lọ ń practice rẹ̀ ńbẹ̀. Wọ́n lọ ṣe kí ni o, wọ́n ń practice òrìṣà yẹn ńbẹ̀. Ó sì wí fún ilé Ísírẹ́lì pé báyìí ni Olúwa Ọlọ́run wí, a bà yín jẹ́ gẹ́gẹ́ bí bàbá yín, ẹ̀yin sì ṣe àgbèrè gẹ́gẹ́ bí òrìríra wọn. Nítorí nígbà tí ẹ̀yin ta ọrẹ yín, nígbà tí ẹ̀yin mú ọmọ yín kọjá láàrin iná, ẹ̀yin fi òrìṣà yín ba ara yín jẹ́, àti títí ó fi di òní olónìí, ẹ̀yin ò ha ṣe béèrè lọ́wọ́ mi, ìwọ ilé Ísírẹ́lì? Bí mo ti wà ni Olúwa Ọlọ́run wí, lọ́wọ́ mi kọ́ ni ẹ̀yin ò ti béèrè. Ọlọ́run kọ̀ wọ́n sílẹ̀. Ọlọ́run lòun ò fẹ́ gbọ́ ohun tí wọ́n fẹ́ béèrè. Ọlọ́run pa ojú rẹ̀ mọ́ kúrò lára wọn. Ẹ mọ́ béèrè nǹkan kan, ẹ lọ mọ́ béèrè lọ́wọ́ òrìṣà yín tó lójú tí ò lè sọ̀rọ̀, tó lójú tí ò ríran, tó lẹ́nu tí ò lè fọhùn. Ọlọ́run ti pa ojú rẹ̀ mọ́ kúrò lára àwọn ọmọ ènìyàn báyìí. Praise the Lord. Ọlọ́run ti pa ojú rẹ̀ mọ́ torí wípé wọ́n ti fi òrìra, wọ́n ti fi ba ara wọn jẹ́. Èyí tí ó sì wá sí ìyè yín kì yóò wà rárá, tí ẹ̀yin wípé àwò àbí àwọn kèfèrí gẹ́gẹ́ bí ìdílé àwọn orílẹ̀-èdè láti bọ igi àti òkúta. Ṣé o ti gbọ́? Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bọ igi nìyí o, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí bọ òkúta nígbà tí Ọlọ́run ò dá wọn lóhùn mọ́, tí Ọlọ́run pa ojú rẹ̀ mọ́. Ẹ ò ní béèrè nǹkan kan lọ́wọ́ mi mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí tọ́ kí ni o, òkúta àti igi lọ. Bí mo ti wà ní Olúwa Ọlọ́run wí, nítòótọ́ nípa agbára ọwọ́ àti nína apá pẹ̀lú ìrunú tí a dá jáde ni èmi ò fi jọba lórí yín. Èmi ò sì mú yín jáde kúrò láàrin àwọn ènìyàn. Èmi ò sì ṣà yín jọ láti ilẹ̀ tí a ti tú yín ká sí pẹ̀lú ọwọ́ agbára àti nínà apá àti pẹ̀lú ìrunú tí a ti dà yín jáde. Èmi ò sì mú yín wá sí aginjù àwọn ènìyàn, níbẹ̀ ni èmi ò sì bá yín rojọ́ lójúkojú. Gẹ́gẹ́ bí mo ti dá àwọn bàbá yín lẹ́jọ́ ní aginjù ní ilẹ̀ Egypt, bẹ́ẹ̀ ni èmi ò bá yín rojọ́, ni Olúwa Ọlọ́run wí. Èmi ò sì mú yín kọjá lábẹ́ ọ̀pá, èmi ò sì mú yín wá sí ìdè májẹ̀mú. Èmi ò sì sa àwọn ọlọ́tẹ̀ kúrò láàrin yín àti àwọn olùrékọjá. Èmi ò sì mú wọn jáde kúrò ní ilẹ̀ tí wọ́n ń gbé ṣe àtìpó. Wọn kì yóò sì wọ ilẹ̀ Ísírẹ́lì. Ẹ̀yin ò sì mọ̀ pé èmi ni Olúwa. Ṣé o ti rí? Ohun tẹ́yin ṣe lónìí tẹ́ fi ń ṣègbéraga kiri nìyẹn o. Ohun tẹ́yin fi ń yangàn, ṣé o ti rí wípé inú Ọlọ́run ò dùn sí? Ohun tó fi ń yangàn, tó kó sábẹ́ aṣọ àdúrà tó ń wọ̀, gbogbo ohun tí Saint Moses Orímọládé wá gbà tó wá ṣe, òun lẹ̀yin padà sí lónìí tẹ́ fi ń yangàn. Ṣé o ti rí? Bí ó ṣe ti yín ilé Ísírẹ́lì, báyìí ni Olúwa Ọlọ́run wí, ẹ lọ olúkúlùkù sí òrìṣà rẹ̀. Gbọ́ o, Ọlọ́run wá, ẹ lọ máa sin òrìṣà yín, ẹ lọ máa sìn. Gbọ́ o, olúkúlùkù sí òrìṣà rẹ̀, àti lẹ́yìn ẹ̀yin pẹ̀lú, bí ẹ̀yin kì yóò bá fi etí sí mi. Ṣùgbọ́n ẹ má ṣe fi ẹ̀bùn yín àti òrìṣà yín ba orúkọ mímọ́ mi jẹ́ mọ́ o. Ẹ má ṣe kí ni o, ẹ má fi òrìṣà yín, ẹ má fi ba orúkọ mímọ́ mi jẹ́. Ẹ lọ mọ́ sòrìṣà yín. Ibi tí wọ́n ti lọ ń sòrìṣà nìyẹn. Ibẹ̀ náà ti gbé òkúta lẹ̀, ibẹ̀ náà ti gbé igi lẹ̀, ibẹ̀ náà ti ń bòkú sọ̀rọ̀, ibẹ̀ náà ti ń bá igi sọ̀rọ̀, ibẹ̀ náà ti ń bòkúta sọ̀rọ̀. Praise the Lord. Nítorí lórí òkè mímọ́ mi, lórí òkè gíga Ísírẹ́lì ni Olúwa Ọlọ́run wí, níbẹ̀ ni gbogbo ilé Ísírẹ́lì gbogbo wọn ní ilẹ̀ náà yóò sìn mí. Níbẹ̀ ni èmi ò gbà wọ́n, níbẹ̀ ni èmi ò sì béèrè ẹbọ yín àti ọrẹ àkóso yín pẹ̀lú ohun mímọ́ yín. Praise the Lord.
èmi ò gbà yín pẹ̀lú òórùn dídùn yín nígbà tí mo mú yín jáde kúrò láàrin àwọn ènìyàn tí mo sì kó yín jọ láti ilẹ̀ gbogbo níbi tí agbé ti tú yín ká sí, a ó sì yà yín sí mímọ́ nínú yín níwájú àwọn kèfèrí. Ẹ̀yin ò sì mọ̀ pé èmi ni Olúwa nígbà tí èmi ò mú yín jáde, èmi ò mú yín dé ilẹ̀ Ísírẹ́lì sí ilẹ̀ ní ti ẹ̀yin ò gbé ọwọ́ mi sókè ní ti ilẹ̀ ní ti èyí tí ó gbé ọwọ́ mi sókè láti fi fún àwọn bàbá yín. Níbẹ̀ ni ẹ̀yin ò rántí ọ̀nà yín àti gbogbo ìṣe yín nínú èyí tí a ti bà yín jẹ́. Ẹ ò sì sú ara yín lójú ara yín nítorí gbogbo búburú tí ẹ̀yin ti ṣe. Ẹ̀yin ò sì mọ̀ pé èmi ni Olúwa. Nígbà tí èmi ti ṣiṣẹ́ pẹ̀lú yín nítorí orúkọ mi, kì í ṣe gẹ́gẹ́ bí ọ̀nà búburú yín tàbí gẹ́gẹ́ bí ìṣe bíbàjẹ́ yín, ẹ̀yin ilé Ísírẹ́lì, ni Olúwa Ọlọ́run wí. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, kọjú sí ìhà gúúsù, sì sọ ọ̀rọ̀ rẹ sí ìhà gúúsù, sì sọ tẹ́lẹ̀ sí gbogbo oko gúúsù. Sì wí fún igbó gúúsù pé, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí, kíyèsí, èmi ò dá iná kan nínú rẹ, yóò sì jó olúkúlùkù igi tútù nínú rẹ àti olúkúlùkù igi gbígbẹ. Jíjó ọwọ́ iná náà ni kì yóò pa, àti gbogbo ojú láti gúúsù dé àríwá ni a ó sì sun nínú rẹ̀. Praise the Lord. Gbogbo ẹran ara ni yóò sì rí pé èmi ni Olúwa tí ó dá, a kì yóò sì pa á. Nígbà náà ni mo wí pé, Olúwa Ọlọ́run, wọ́n ti wí ní ti èmi pé òwe kí ń pa yìí bí? Òwe kí leléyìí tí ń pa yìí? Praise the Lord. Ẹja lọ 21 tá ti máa dúró náà rèé. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, kọjú rẹ sí ìhà Jerúsálẹ́mù, sì sọ̀rọ̀ ibi mímọ́ wọn nì, sì sọ tẹ́lẹ̀ sí ilẹ̀ Ísírẹ́lì, sì wí fún ilẹ̀ Ísírẹ́lì pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, kíyèsí, mo dojúkọ ọ́, èmi ò sì fa idà mi yọ kúrò ní akọ rẹ, èmi ò sì ké olódodo àti ènìyàn búburú kúrò láàrin rẹ. Ṣé o gbọ́? Àtolódodo àtènìyàn búburú o, àgé ṣe kí ni o? Àgé pọ̀. Ọlọ́run ló àgé pọ̀ ló máa fi wọ́n ṣe. Ǹjẹ́ bí ó ti ṣe pé èmi ò ké olódodo àti ènìyàn búburú kúrò láàrin rẹ, nítorí náà ni idà mi ó ṣe jáde lọ láti inú àkọ̀ rẹ̀ sí gbogbo ẹran ara láti gúúsù dé àríwá, kí gbogbo ẹran ara lè mọ̀ pé èmi Olúwa ti fa idà mi yọ kúrò ní àkọ̀ rẹ̀, kì yóò sì padà mọ́ láé. Idà Olúwa kò padà mọ́ láé o. Nítorí náà kérora, ìwọ ọmọ ènìyàn, pẹ̀lú ṣíṣe ẹgbẹ́ rẹ̀ àti pẹ̀lú ìkérora kíkorò níwájú wọn. Yóò sì ṣe nígbà tí wọ́n bá wí fún ọ pé, èéṣe tí ìwọ fi ré kọjá? Ìwọ ò sì dáhùn pé, nítorí yìí náà, nítorí pé ó dé, olúkúlùkù ọkàn ni yóò yọ̀, gbogbo ọwọ́ ni yóò sì ṣe aláìlókun, olúkúlùkù ẹ̀mí yóò sì dákú, gbogbo eékún ni yóò sì ṣe aláìlágbára bí omi. Kíyèsí, ó dé, a ó sì mú ṣẹ, ni Olúwa Ọlọ́run wí. Bàbá màmá, àkókò náà dé o. Ibi ò ní dé bẹ̀mí àti ẹ. Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọ tẹ́lẹ̀ sí wípé, báyìí ni Olúwa wí, wípé idà tí a pọ́n tí sì ń dán pẹ̀lú, a pọ́n láti pa ènìyàn púpọ̀, a dá láti máa kọ́ mọ̀nàmọ́ná. Àwa ó a máa ṣe àríyá bí? Ọ̀gọ̀ ọmọ mi, ó gan gbogbo ibi, ó sì ti ṣe lè ní lọ́wọ́ láti dán, kí a bá lè lò ó. Idà yìí ò nípọn. Idà yìí ni a pọ́n tí a sì ń dán láti fi lé ọwọ́ apani
kígbe kí o sì wú ọmọ ènìyàn, nítorí yóò wá sí àwọn ènìyàn mi, yóò sì wá sórí gbogbo ọmọ aládé Ísírẹ́lì. Ìbẹ̀rù ńlá yóò sì wá sórí àwọn ènìyàn mi nítorí idà náà. Nítorí náà lu itan rẹ, nítorí pé ìdánwò ni, kì í sì bí ni bí idà náà gan. ọ̀gọ̀ náà kì yóò sí mọ́, ni Olúwa Ọlọ́run wí. Nítorí náà ìwọ ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀, fi ọwọ́ lu ọwọ́ pọ̀, sì jẹ́ kí idà kí ó sì ṣẹ́po nígbà kẹta. Idà àwọn tí a pa, idà àwọn ènìyàn ńlá tí a pa ni, tí ó wọ inú yàrá ìkọ̀kọ̀ wọn lọ. Mo ti na ṣóńṣó idà sí gbogbo ibodè wọn, kí àyà wọn lè dákú àti kí ahoro wọn lè di púpọ̀. A ti ṣe dán, a ti pọ́n mú sílẹ̀ fún pípa. Ìwọ gba ọ̀nà kan tàbí ọ̀nà kejì lọ, sí apá ọ̀tún tàbí sí òsì, níbikíbi tí ìwọ ò dojúkọ. Èmi ò sì fi ọwọ́ lu ọwọ́ pọ̀, èmi ò sì jẹ́ kí ìrunú mi kí ó sinmi. Èmi Olúwa ni ó ti wí bẹ́ẹ̀. Ẹ rí pé aláàánú ni Ọlọ́run. Bó bá ti ń jà, bẹ́ẹ̀ náà ló tún máa fa ọwọ́ yẹn sẹ́yìn. Torí pé Ọlọ́run kò fẹ́ bínú tán. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ìwọ pẹ̀lú ọmọ ènìyàn, yan ọ̀nà méjì fún ara rẹ, kí idà ọba Bábílónì kí ó lè wá. Àwọn méjèèjì yóò sì jáde lọ láti ilẹ̀ ìkóríta tí ó lọ sí ìlú ńlá. Yan ọ̀nà kan kí idà náà lè wá sí Rábà tí àwọn ará Ámónì, àti sí Júdà ní Jerúsálẹ́mù tí ó ní odi. Nítorí ọba Bábílónì dúró ní ìyànà lórí ọ̀nà méjì láti máa lo àfọ̀ṣẹ omi ọfà rẹ̀. Ó dá òrìṣà owó ẹ̀dọ̀. Ní ọwọ́ ọ̀tún rẹ̀ ni àfọ̀ṣẹ Jerúsálẹ́mù wà, láti yan òòlù, láti ya ẹnu rẹ̀ ní pípa, láti gbóhùn sókè pẹ̀lú ariwo, láti yan òòlù síbodè, láti mọ odi, àti láti kọ́ ilé ìṣọ́. Àfọ̀ṣẹ náà yóò dàbí èké fún wọn lójú àwọn tí ó ti búra fún wọn gbogbo, ṣùgbọ́n òun ò mú àìṣedéédé wá sí ìrántí, kí a bá lè mú wọn. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí pé ẹ̀yin jẹ́ kí a rántí àìṣedéédé yín, ní ti pé a rí ìrékọjá yín, tó bẹ́ẹ̀ tí ẹ̀ṣẹ̀ yín hàn ní gbogbo ìṣe yín. Nítorí pé ẹ̀yin wá sí ìrántí, ọwọ́ ni a fi mú yín, àti ọwọ́ aláìlọ́wọ̀, ẹni búburú ọmọ aládé Ísírẹ́lì, ẹni tí ọjọ́ rẹ̀ dé nígbà ìṣedéédé ìkẹyìn. Báyìí ni Olúwa Ọlọ́run wí, mú fìlà ọba kúrò, sì ṣí adé kúrò. Ẹ̀yin kò ní jẹ ọ̀kan náà. Gbé ẹni tí ó rẹ̀lẹ̀ ga, gbé ẹni tí ó rẹ̀lẹ̀ ga, sì rẹ ẹni tí ó ga sílẹ̀. Èmi ò sì ṣubú, èmi ò sì bí ṣubú. Lórúkọ Jésù, gbogbo ọ̀tá wa yóò bí ṣubú. Èmi ò sì bí ṣubú, èmi ò sì bí ṣubú, èmi ò sì bí ṣubú, kì yóò sì sí mọ́, títí ìgbà tí ẹni tí ó bá ní dé, èmi ò sì fi fún un. Olúwa ní kó ṣí adé yẹn kúrò. Èmi ò bí ṣubú. Ọlọ́run fẹ́ bí gbogbo wọn ṣubú títí ẹni tó ní adé yóò fi dé. Ọlọ́run ti gba adé kúrò lórí gbogbo wọn. Ẹ ṣí adé orí yín kúrò títí ẹni tó ní adé yóò fi ṣe kíni o, tí yóò fi dé. Èmi ò sì fi fún un. Àti ìwọ ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sì wí pé, báyìí ni Olúwa Ọlọ́run wí ní ti àwọn ará Ámónì àti ní ti ẹ̀gàn wọn. Àní kí ìwọ wí pé, idà náà tí a fà yọ, a ti dán fún pípa, láti parun, láti kọ mọ̀nà. Nígbà tí wọ́n sì rí ohun asán sí ọ, nígbà tí wọ́n fọ àfọ̀ṣẹ èké sí ọ, láti mú ọ wá sí ọ̀run àwọn tí a pa, tí ẹni búburú, ẹni tí ọjọ́ rẹ̀ dé nígbà tí àìṣedéédé wọn pin, tún mú kí a padà sínú akọ̀ rẹ̀.
èmi ò ṣe ìdájọ́ rẹ níbi tí a gbé ṣe ẹ̀dá rẹ ní ilẹ̀ ìbí rẹ. Èmi ò dá ìbínújẹ́ mi lé ọ lórí, nínú ìrunú mi ni èmi ò sì fẹ́ sí ọ. Èmi ò sì fi ọ́ lé àwọn ènìyàn kénìyàn lọ́wọ́ ní tiwọn tí wọ́n ní ọgbọ́n láti parun. Ìwọ ò jẹ́ igi fún iná, ẹ̀jẹ̀ rẹ yóò wà láàrin ilẹ̀ náà, a kì yóò rántí rẹ mọ́, nítorí èmi ni Olúwa ni ó ti wí. Ṣé ti rí? Olúwa ló sọ kí ni o? Olúwa ló wí. Òun ò ní rántí rẹ̀ mọ́. Bàbá màmá, gbogbo ohun tó lè mú ká dẹni ìtanù, ẹ jẹ́ káwa náà ṣe kí ni? Ẹ jẹ́ ká mú kúrò níwájú wa. Gbogbo ohun tó lè jẹ́ kó má délé sinmi, ẹ jẹ́ ká mú kúrò níwájú wa. Gbogbo ohun tó lè gba ògo sọnù, gbogbo ohun tó lè mú idà wá, ẹ má jẹ́ ká ṣe. Idà Olúwa ò ní bà wá. Praise the Lord. Ibi tá a ti máa dúró nìyẹn. Ẹ jẹ́ ká wọnú àdúrà lọ. Aago mélòó la wà yìí? 2:59. Aago 3. Ibi báyìí la ti máa gbàdúrà aago 3 tiwa náà. Àbá ṣe tán, àwa lọ ju tọ̀hún yẹn. Ẹ já bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Gbogbo ẹnikẹ́ni tó rí àmì ṣe lórúkọ Jésù, ọfà ikú ò ní bèmí àti ẹ. Dúpẹ́ níbi tó wà pé Ọlọ́run ẹ ṣe lórí ayé mi o. Mo dúpẹ́ ààbò, mo dúpẹ́ ìwà láàyè, mo dúpẹ́ ọ̀rọ̀ rẹ ò fi mí sílẹ̀. Mo dúpẹ́ pé mo mojúbọ rẹ, mo dúpẹ́ pé mo mọ títóbi rẹ, mo dúpẹ́ pé ẹ wà nínú ayé mi. Bàbá màmá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ẹ ṣe ní wákàtí kẹta yìí, wákàtí kẹsàn-án ọjọ́ la wà yìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. A ó gbé Jésù ga lára mi, a ó gbé Jésù ga lára mi o. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga. A ó gbé Jésù ga lára mi. Yìn Ọlọ́run níbi tá a wà. Ẹ já fi ògo fún, ẹ já fi ọlá fún, ẹ já dúpẹ́ lọ́wọ́ ọba ńlá bó ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run ẹ ṣé o. Ọfà ikú ẹ̀jẹ̀ ó bà mí, ilé mi ẹ̀jẹ̀ ó kan. Ẹ gbé dìgbàdìgbà fún ikú, ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀ sí mi. Ẹ jẹ́ káyé fẹ́ gbà fún mi lóúnjẹ. Má jẹ̀mú ìka ènìyàn ọba tí òjò ṣẹ mọ́ mi lára. Bí wọ́n ti ń lérí, bí wọ́n ti ń sọ̀tẹ̀ tó, àti ọ̀tẹ̀ àti ìlérí ibi wọn, ẹ̀ ń dá padà lù wọ́n. Ọlọ́run ẹ ṣé, gba ọpẹ́, gba ìyìn. Jésù Kristi Olúwa wa. Gbàdúrà yìí pẹ̀lú mi. Òní ọjọ́ ajé, bí ọ̀sẹ̀ yìí ti bẹ̀rẹ̀, Ọlọ́run jẹ́ kí n rájé jẹun. Ebi má jẹ́ ó pa mí, má jẹ́ ná kàtà kí n tó rí kan. Òdìdá owó ò gbọ́dọ̀ dá mi, èmi ò gbọ́dọ̀ ná kàtà kí n tó rí kan o. Ọwọ́ afúnni ni mí, mi ò gbọ́dọ̀ tọrọ jẹ. Láti òní lọ, ọwọ́ mi ò gbọ́dọ̀ relẹ̀, èmi ò gbọ́dọ̀ dá tọrọ jẹ. Iṣẹ́ mi ò gbọ́dọ̀ kú lójijì, iṣẹ́ ìránṣẹ́ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Gbogbo tí mo fi ń jẹ́ ènìyàn kò gbọ́dọ̀ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ó yá gbàdúrà yẹn. Ọlọ́run aláàánú o, òní ọjọ́ ajé jẹ́ kí n rájé jẹun. Òní ìyọ̀nú ajé náà máa, ọba tí ń jẹ́ Jehovah Emmanuel, ẹ pèsè fún mi, ẹ pèsè fún àìní mi. Má jẹ́ n tọrọ jẹ, má jẹ́ n tọrọ mu. Iṣẹ́ mi ò gbọ́dọ̀ dáwóró. Máa sọ bẹ́ẹ̀. Olúwa, iṣẹ́ mi ò gbọ́dọ̀ dáwóró, iṣẹ́ ìránṣẹ́ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Ọfà ìdààmú ò gbọ́dọ̀ bà mí, ọfà ìmọ̀ọ́ṣe ò gbọ́dọ̀ bà mí. Olúwa kọ́ mi ní ọ̀nà rẹ, Olúwa tọ́ mi sí ọ̀nà rẹ. Wákàtí àdúrà rẹ má jẹ́ ó lọ lásán lórí mi. Ìdààmú má jẹ́ ó wọlé mi. Nínú àwọn tí Sátánì máa gbé pa, Olúwa má jẹ́ nípìn bẹ̀. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ nípìn bẹ̀. A ò gbọ́dọ̀ ṣìrìn, a ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ikú. Bàbá màmá ẹ máa gbà ó. Mi ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ikú. Ogun Boko Haram ń lọ báyìí. Mi ò gbọ́dọ̀ nípìn bẹ̀ tọmọtọkọ o. A ò gbọ́dọ̀ ṣìrìn. Ewu ayé ò gbọ́dọ̀ wúwá, orí wo ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Èyí tó kù tá a máa lò lọ́jọ́ ayé wa, a ò fọ gbọ́dọ̀ fi ìbànújẹ́ lò ó. Ìbànújẹ́ ò gbọ́dọ̀ wọlé mi. Gbàdúrà yẹn dáadáa. Má jẹ́ mọ ìkorò lórí ọmọ, má jẹ́ mọ ìkorò lórí iṣẹ́ mi, má jẹ́ mọ ìkorò lórí àdáwọ́lé mi, má jẹ́ mọ ìkorò. Gbogbo àwọn ènìyàn mi tó wà ní diaspora, Olúwa má jẹ́ mọ ìkorò. Mo gbàdúrà fún ọ bó bá rí àmì ṣe. Gbogbo má jẹ́ mú ikú òjijì, Ọlọ́run kó parẹ́ lórí rẹ. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run kó parẹ́ lórí rẹ. Aláìbí ìran bí ò ní ṣẹ mọ́ wa lára. Ọfà ikú ò ní bà wá, ìdààmú ò ní wọlé wa, ẹkún ò ní wọbẹ̀. Lórí èmi àti ẹ, a ò ní gbégbé ẹkún.
nínú àwọn ọmọ ológo tó ń jáde láyé lójijì a ò ní nípìn bẹ̀. Ẹni bá ro kúrò èmi àti ẹ ó máa gbà kú wa kú. Ẹni bá lòun fẹ́ di ayé èmi àti ẹ lọ́wọ́ Ọlọ́run máa di lọ́wọ́ dọjọ́ ikú. Ẹni bá ro kúrò wá ikú rẹ̀ á padà tí. Ẹni bá ro wàhálà wàhálà rẹ̀ yóò padà tí. Àlàáfíà kó wọlé rẹ, àlàáfíà kó wọlé mi lórúkọ Jésù, lórí iṣẹ́ rẹ, lórí àdáwọ́lé rẹ. Ìbànújẹ́ ò ní wọ bẹ̀. Ogun kó ṣẹ́kù díẹ̀ kó kù sẹ́gbẹ̀tì lórúkọ Jésù kò ní jẹ́ pin tiẹ̀. O ò ní ṣẹ́kù sẹ́gbẹ̀tì, o ò ní ṣàṣeyọwọ́. Àṣeyè lèmi àti ẹ máa ṣe. Ọ̀sẹ̀ tuntun la mú yìí, ọ̀sẹ̀ yìí máa dára fún wa, ọ̀sẹ̀ yìí máa pé wa. Ìrànlọ́wọ́ ojú ọjọ́, ìrànlọ́wọ́ aláìlénìyàn Ọlọ́run máa yọ̀ǹda rẹ̀ fún wa. A máa bá àánú pàdé, a máa bólóore pàdé. Oore tí ò ṣe dá dúró, àánú tí ò ṣe dá dúró, àánú tí ò ṣe pamọ́ra Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa ní ọ̀sẹ̀ yìí. Àti olóore wa àti aláàánú wa, ìbànújẹ́ ò ní wọlé wọn, ẹkún ò ní wọbẹ̀. Gbogbo ọwọ́ tó ń gbé ọwọ́ wa sókè, mo gbàdúrà fún yín, ikú ọmọ ò ní wọlé yín, ìbànújẹ́ ò ní wọlé yín, ẹkún ò ní wọbẹ̀. Gbogbo ẹ̀yin olóore mi pátá, ẹ ò ní dààmú, ẹ ò ní mọ ìkorò. Àánú Ọlọ́run kó wà lórí yín. Gbogbo ilé Mósè gba àlàáfíà, gbogbo ọmọ Kérúbù àti Séráfù gba àlàáfíà. Ìyè kó jẹ́ tiwa, àlàáfíà kó jẹ́ tiwa. Orílẹ̀-èdè Nàìjíríà gba àlàáfíà lórúkọ Jésù Kristi àti ìlú Yorùbá o. Káàkiri Nàìjíríà gba àlàáfíà. Gbogbo orílẹ̀-èdè Olúwa bá wa ṣẹ́wọlẹ̀, ààbò kó dájú, ká máa gbé láìléwu. Nígbà tí èmi àti yín tún máa pàdé, a máa fayọ̀ pàdé, a máa fàlàáfíà pàdé. Ẹni tó bodè wá pé ẹ fílẹ̀, mò ń wá ẹ̀mí rẹ̀, gbogbo agbára tí mo bá ní ni màá sà. Ẹni tó ń wá ẹ̀mí èmi àti ẹ, ó máa gbà kú wa kú. Ẹni tó ń wá ẹ̀mí ọmọ rẹ, ó máa gbà kú ọmọ rẹ kú. Ẹni tó ń wá ẹ̀mí ọmọ mi, ó máa gbà kú ọmọ mi kú. Iṣẹ́ mi àti ẹ ò ní dojúrú, ọ̀nà wa ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. A máa pàdé olóore tó kù báyìí. Olóore tá ní kí ló kù nínú ayé mi àti ẹ. Olóore tó máa béèrè wípé ó yá kí lẹ fẹ́ lórúkọ Jésù Kristi, ká lọ bá pàdé. Olóore àti aláàánú, olóore àyànmọ́, mo ní ká lọ bá pàdé lórúkọ Jésù Kristi. Olóore tó máa ṣe ẹ́ lóore, tí èmi àti ẹ máa gbàgbé ìṣẹ́, tá a máa gbàgbé wàhálà lórúkọ Jésù Kristi. Ká lọ pàdé ẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Mo lá máa pàdé olóore máa ṣe wá lóore, aláàánú á ṣe wá láàánú. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ Ọlọ́run gbé dìde sí wa. A ò ní báláyé fọwọ́ tì, a ò ní dire Séráfù aláṣọ pípọ́n o, a ò ní ná kẹtẹkátórì kan. Gbogbo májẹ̀mú ikú Ọlọ́run kó parẹ́ lórí wa. Àánú ìgbédìde kó ṣẹlẹ̀ lórí wa. Àánú ìgbédìde, bí àánú ìgbédìde bá wọlé rẹ, orúkọ rẹ máa change lórúkọ Jésù Kristi. Àánú ìgbédìde tí yí orúkọ ẹni padà sí rere, wípé orin yìí ni wàá máa kọ. A ó forúkọ tuntun pè mí, bọ̀tà fẹ́ bọ̀tà kọ o. A ó forúkọ tuntun pè mí kọ́sẹ̀ yìí tó parí. Tí orúkọ tuntun á fi wọ orúkọ wa, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Àánú ìgbédìde Ọlọ́run sọ̀kalẹ̀ fún wa. A ò ní lórí àṣetì. Bàbá tó ń wò mí, màmá tó ń wò mí, ẹni tó sàmí tó ṣe program yìí ló ní àdúrà tí mò ń gbà yìí. A ò ní lórí àṣetì. Ìbànújẹ́ ò ní wọlé mi àti ẹ, ẹkún ò ní wọbẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Ohunkóhun ò ní yí padà. Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Praise the Lord. Hallelujah. Mo kí wa, yóò dára fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀, ojú rere àti àánú yóò wà lórí ayé wa. Bàbá màmá, gbogbo ohun tó lè fa ikú, gbogbo ohun tó lè fa wàhálà sí Ọlọ́run, gbogbo ohun tó lè fa ègún, má ṣe o. Gbogbo ohun tí ò ní jẹ́ kí èmi àti ẹ délé sinmi, má ṣe o. Má jèrè ayé yìí nìkan kó o sọ ọ̀run nù. Ayé yìí kò sí nǹkan kan ńbẹ̀. Ìjọba Ọlọ́run ló ṣe pàtàkì. Jẹ́ ká máa wòkè fún ilé ńlá. Ó dẹ̀ ti súnmọ́. Bàbá màmá múra sílẹ̀, máa sọ́nà ní àkókò yìí. Àkókò ìsọ́nà la wà yìí. Sọ́nà yóò dára fún wa. Ibi rere la máa yọjú sí. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Kristi Olúwa wa. God bless you. Bye for now. Bye bye.